àkókò pípọ̀ tá a bá túká. Oye ìjọ apiabutamba yaba tí a bẹ mùsíẹ ló yọ wa. Kòtò àgbà náà. Oye onídàá fan ya bò. Olúwa wọn bá wa di. Oye bí onídàá fan bẹ̀rẹ̀ bò. A ti rí mú lọ́wọ́ báyìí kòtò àgbà náà. Tẹ̀lé yàrá tí mo yẹn ló ń lọ sọ bí onídàá fẹ́. Ohunkóhun tó bá lè mú àgbà náà wọnú ayé rẹ̀. Níbo nàlẹ́ ta onídàá fẹ́ kí ba ayé yẹrù ni. Ọ̀nà kọ́nà tí àgbà náà tó bá lè gbà wọnú ayé rẹ̀. Sẹ́kọ̀ọ́ sáwà wọn onídàá fẹ́ lé yẹ kókó ayé yẹrù ni. Ohun tí ó máa bá Ọlọ́run sọ kó tó sọ̀kalẹ̀ nìyẹn. Ne ye alẹ́ ta kí yà tọ̀kọ̀ wuyè kí yà nàá bì yà jíire. Àní mo ń kíláàsì láti gbàdúrà. Màtí o ka jáwé kí yà tẹ̀ kàrò. Ohun tí kálukú bá wà ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Kótó yẹ wa ní fiyẹ wà kọ́ bá àkàtúntò náà ni. Lẹ́yìn oore ọ̀fẹ́ ìyókù di ti kálukú. Bẹ́ẹ̀ a bẹ tiẹ̀ oore ọ̀fẹ́ yóò wà dà sí èyí sì ń tẹ̀ wà kọ́ ẹ̀. Mo sọ eléyìí o lè mọ̀ pé o ní àkókò láti ṣeré rárá ká. Tọ́ka náà ní ní àkèyè n'apẹ́ mi fa mà wọ́n alẹ́ àgbẹ̀ kẹ́ tiẹ̀ jẹ́lẹ̀. Tó o bá ń rìn lọ, ohun tó máa bá Ọlọ́run sọ lórí ìrìn rẹ ni. Bá a yà tó ń kejì òní bọ̀ náà wọ́n alẹ́ yẹ bọ̀ náà alẹ́ ta kẹ́ yà tọ̀ wúye yẹ náà wọ́n fẹ́ yà bọ̀ náà. Tó o bá dájókòó yàtọ̀ sígbà tó o bá ń jẹun rí i pé o ráyè fúra dára ọ̀rọ̀ kan. Kẹ́ ẹ̀ nẹ́pẹ́ ní ayé jí o yọ àbíbá kan yẹ ayé kàánà kan kọ ayé tọ̀ wúye. Jẹ́ kó wà lọ́kàn rẹ pé o ní fi ogun ní ilẹ̀ lọ, o ní mú ogun ní padà lọ lé. Yẹ́rẹ́ ni ayé àtàwọn kúmà tẹ náà lé tó lé tó alẹ́ ìgbẹ́lẹ́ kù. Ohun tó jẹ́ kó wà lọ́kàn rẹ nìyẹn. Níbo náà jẹ́rọ ni ayé àtàwọn yẹn. Tí o bá gbàdúrà fi ilẹ̀ o. Láyé tẹ kàrà ayé dá. Bí ọkọ rẹ o bá gbàdúrà fi ilẹ̀. Àjàlá tẹ kàrà dá wọ̀. Bí ìyàwó rẹ bá ní kò sí wọn kàn wọ́n bá jà. Oye apòtí ayé dà láàmú ní kọ̀lọ̀ wọ̀. Ìwọ ni mo bá ń bá sọ̀rọ̀ ìpè kí wọ́n múra. O tọ́ sí ni kí kágóré. O ní gbé ogun yẹn lọ. Náà tá mi mú mẹ́lẹ́ kù. Ìyókù lọ́wọ́ wa. Oye nà ṣe ni ṣe wà kó àná ọ̀nìyẹn. Jésù Olúwa wa. Hallelujah. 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 Gbogbo ènìyàn sáyìdé lórí ẹsẹ̀ rẹ̀. Ṣé wà kọ́ fi ṣe? Ẹ jẹ́ ká parọ́ àdúrà yìí tò. Oye ní kúrè yìí kà rẹ̀. Sọ fọ́lọ́run. Àtọ̀ wì. Májẹ̀mú wo ló darapọ̀ mọ́ ayé mi? Lẹ́lẹ̀ bá bu olè mi báwo ni ẹ̀yin yẹ́rù ni? Tó ní àfikóhun rẹ́yìn mi kóhun tó gbẹ̀yìn. Oye náà wọ́n òye wálé lẹ́mi ya bò yìí. Ọlọ́run ìràpadà o. Ó wí alápadà. Ó yá já mi gbà lọ́wọ́ májẹ̀mú náà ní wákàtí àdúrà. Olúwa májẹ̀mú wo ló darapọ̀ mọ́ ayé mi? Tó lówó ní àfikóhun rẹ́yìn mi kóhun tó rẹ́yìn mi. Ọba ìràpadà, Olúwa já mi gbà lọ́wọ́ agbára. Jésù Olúwa wa. Àmín. Jésù Olúwa wa. Àmín. Ó dàbí pé àdúrà yóò yé wa dáadáa. Oye náà wọ́n kà á ń tẹ̀lé àti ìnáṣẹ́. Tí májẹ̀mú bá darapọ̀ mọ́ ayé ènìyàn. Oye ní kúrè bá yà kọ́ ní ayé yẹ́rù ni. Tó bá ní àfikóhun fikún dẹ́yìn rẹ̀. Kèye náà wọ́n ò dábò mo kú mi. Adébẹ́ gbogbo eré tí ẹnìyẹn wò pé òun ń sá ní ayé. Alọ́ ọdún ní bọ́ọ̀lù èkó wọ́n ti yẹ sùn. Májẹ̀mú ẹ̀ ti dúró pé òun fẹ́ sọ di asán ni. Lé bọ́ọ̀lù yé ní tààrà ti pam. Pariwo ní ẹ̀kejì. Alẹ́ kúrè. Àní májẹ̀mú wo ló darapọ̀ mọ́ ayé mi? Lẹ́lẹ̀ bá bọ́ọ̀lù wọn lè kọ́ ní yín yẹ́rù ni. Tó ti gbẹ́ kòtò ikú kalẹ̀ fún mi. Wọ́n bẹ̀ lọ́wọ́ ó dẹ́ kó falẹ̀ kékeré Tó ní àyàfi kí n fi ikú àìtọ́jọ́ ṣe ayé. Kéye dandan ń kó. Ọlọ́run májẹ̀mú ọjọ́ àwò. Oye Ọlọ́run má jà wọ́n jẹ́ àwọ̀. Ẹyẹ gbogbo kòtò òkú Olúwa bá mi dí pa. Oye rárá ó bá wọ́n falẹ̀ píwù. Jésù Olúwa wa. Àmín. Jésù Olúwa wa. Àmín. Pariwo orúkọ Jésù. Gbogbo kòtò àgbàná tí a gbé kalẹ̀ níwájú mi tó ní kí n máa ṣiṣẹ́ bí aláìṣe. Ayé òwe ayé náà wọ́n kí yẹ oṣù pọ̀tà. Olúwa ó náà bá yà bọ̀ àwọn kì í yà aṣọ àná fi. Bá mi dí pa àdúrà.
tòsí. Ali akuru yi wi aye. Ipá àti agbára wo. Oye mi le ba tu omi o. Ló ní kí n máa ṣiṣẹ́ kí n má rere níbẹ̀. Iye yi aso won kede la pale. Ọlọ́run ọjọ́ awo. O wi ojú awa abinu. Mo ti tọ̀ wá ní wákàtí. Npo ko ngako ba o di ayo. Olúwa já mi gbà lọ́wọ́ wọn. O wi en ga de mi woni. Sọ ipá àti agbára dasán lórí mi àdúrà. Jésù Olúwa wa. Jésù Olúwa wa. Àmín. Jésù Olúwa wa. Àmín. Màmá àti bàbá. Nana ba. Tí àlàáfíà bá wà. Láfíà ya ye nge. Òun ni yóò ní orí ọ̀fẹ́ pé mò ń lọ sí church, mò ń lọ sí àkójọpọ̀ láti lọ gbàdúrà sí Ọlọ́run. Láfíà ya ye nge nene hale le orí aga mi keye yo ika ba bi owo. Orúkọ Jésù. Oye akudi orí aye. Àwọn ẹ̀dá wo ni wọ́n ti kóra wọn jọ pọ̀? Mami yo be tani mi yabo. Láti da àlàáfíà ayé wa ní àmú. Wọ́n ke ga láfíà nu ni. Ọlọ́run àlàáfíà o. O wi wa ye láfíà. Olúwa bá wa ṣẹ́ ogun wọn ní àṣẹwọlé àdúrà. Jésù Olúwa wa. Àmín. Jésù Olúwa wa. Àmín. Ní ìparí sọ fún Ọlọ́run. Gbogbo mi adúgbòye. Ọba àlàáfíà. Ó dára sí wàyé láfíà lọ. Sọ̀kalẹ̀ sí àgbègbè wa. Yiri ní tètè sisi ni. Sí ìlú Ṣakí àti àgbègbè rẹ̀. Náà ìsàkè ọ̀dọ̀ gbá nẹ̀. Jẹ́ kí àlàáfíà rẹ kó jọba. Kèrè àlàáfíà ń jẹlé bá lè ṣàkóso. Gbogbo ogun. Nípa àpá yẹn ló tu alẹ́. Tó lè tú àlàáfíà ká. Wọ́n gbé pèrè láfíà yà. Olúwa máa palẹ̀ mọ́ kúrò nílé àdúrà. Jésù Olúwa wa. Ẹlẹ́dàá ayé àtọ̀run gbàdúrà fún wa. Àmín. Ìpẹ̀kun ọ̀rọ̀ Ọlọ́run àwọn baba ńlá wa gbàdúrà fún wa. Àmín. Ìwíkúwí, ìfọkúfọ̀, iná ẹ̀ lọmọ kékeré wí níwájú àwọn òbí rẹ̀. Àwọn òbí ó sì fayọ̀ dáhùn. Ó kúkú ti mọ ohun tó yẹ wá yẹ kó wá tẹ́lẹ̀. Èyí tí ọ̀pọ̀lọpọ̀ aṣọ yìí aṣọ ẹ̀yẹ tègún ti fàyà lọ́rùn wa. A sì ti gbàgbọ́ pé ó ti tú àṣírí rẹ̀. Lónìí ní orúkọ Jésù jẹ́ ká lọ pẹ̀lú ìdáláre. Àmín. Ẹ̀mí mímọ́ yá lọ pẹ̀lú ìdáláre. Ẹ̀yin ogun ọ̀run ẹ kún wá síbí yìí. Ẹ̀yin lẹ fi ara yín hàn pé ẹ̀yin ti dé yìí. Ẹ sì dúró bó ti yẹ ká ẹ dúró nítorí wa. Àwa aláyẹyẹ àwa bí ọ tá a bá tún rí èkúkékú kan tó lè mú kẹ̀kẹ̀yìn sí wa, tó lè mú pé ẹfì yìí lẹ̀ kọ́mọ bá tiẹ̀ lọ, àkókò tí ò tí ì tó. Lórúkọ Jésù Olúwa rí ìkúnlẹ̀ kó lórí. Bíbélì ní àlàáfíà ní òpin ọ̀dọ́mọkùnrin náà. Kúnlẹ̀ lòpin ọ̀dọ́mọbìnrin náà. Àlàáfíà tó péye láti ọ̀run wá Olúwa fi fún wa. Àwọn bàbá wa níbí ní ènìyàn bá dùn bí ìgbẹ́ nílùú gbé. Gbogbo àwọn ọkẹ̀ tó wà níbí yìí àti ọmọ kékeré àtàgbàlagbà àṣẹ ìdùnnú la wá gbà. Ìdùnnú la wá wá. Wọ́n ló sì wí bẹ́ẹ̀ ó ní ká mọ wá. Ohunkóhun tá a bá béèrè Olúwa ó ṣe é. Àwa béèrè àṣẹ ìdùnnú. Gbogbo ohunkóhun tí ọba fẹ́ mú kí náà wọ́n mọ́dún.
Ọlọ́run àwọn ọmọ ogun Olúwa Ọlọ́run ìpìlẹ̀ òkè yìí wọ́n tí ó tẹ òkè yìí dó wọ́n wá mú un náà kó lọ́nà. Ohun tó bá fẹ́ bà wá ń lọ́jẹ́ bá wa mú òun náà kó lọ́nà. Ìwà lọ́kàn balẹ̀. Ó rí àwọn ènìyàn tọ́kẹ̀ wọn ò lélẹ̀ wọ́n sì ń bẹ lórí òkè yìí. Wọ́n sì wà nínú ìpayà síbẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ní ronú pé sínú ó sì rí bẹ́ẹ̀ báyìí. Bàbá mi dákun. Níwọ̀n ìgbà tí àwọn ènìyàn rẹ̀ ti gun òkè yìí wá. Ní orúkọ ti Jésù ní ọdún tí ń bọ̀, ekun wọn wá dúpẹ́ ayọ̀. Láti ìsinsìnyí lọ, àmín, ohun tàbí ṣùgbọ́n Olúwa mú kó lójú ọ̀nà. Jẹ́ kí ìlérí ayọ̀ ọ̀sẹ̀. Àmín. Kòtò kí kòtò tí wọ́n gbé kalẹ̀ wọ́n ló dí ti kú. Báwa dí ti òsì yìí náà. Àdúrà. Àmín. Jésù Olúwa wa. Àmín. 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 Hallelujah. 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 Ẹ̀yin Olúwa lógo. Àtẹ́wọ́ ńlá fún Jésù. Ọjọ́ àwò JP àwọn ni wọ́n gbàdúrà fún wa tí ẹ jẹ́ kí a jókòó. Nígbà tí a ń lọ sínú Bíbélì kíkà. Ìjọba Bíbélì àkà. A pè bàbá wa Apostle Joseph Salima. Ele tá com o aí. Galati agba egirelu etale lele yabo. Era le choti go makabu. E kamba bije. No fo nyam ya yelo. Le ta to ti la me ba la bi me o le bule kala o le jirene. O ele kuri wa kale wa jengo ko fo. Praise the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. Praise the living Jesus. Àwa ní àtẹ̀kù kẹsàn-án. We are going. Praise the Lord. Hallelujah. Bíbélì tí a kà yẹn Gálátíà orí kẹfà ẹsẹ̀ ìkeje àti ẹsẹ̀ kẹjọ sorry. Nítorí ẹni tí ó bá fúrúgbìn nípa ti ara ni yóò ká ìdìbàjẹ́ ṣùgbọ́n ẹni tí ó bá fúrúgbìn nípa ti ẹ̀mí ni yóò ká kí Olúwa kí ó gbọ́ fún ìgbàlẹ̀ ìfọ̀kàn wa. Hallelujah. Hallelujah. Nígbà tí a nọ láti kọ orin fún ọrẹ, a pè UABC Amititi. Koikimedia bringing democracy to your doorstep. Orí Òkè Ìràpadà náà la sì wà lọ́wọ́lọ́wọ́ bí a ti ń sọ fún wa pé a máa mú gbogbo owó tó bá ń lọ ní àkókò a máa mú wá fún wa. Ẹ jẹ́ bá gbẹ́sẹ̀ lẹ̀. Ẹ jọ̀ọ́ ẹ̀yin ọṣà ẹ bá gbé igbá ọrẹ kẹjẹ ká ṣe ní kámákámá nítorí à ní àkókò mọ́.
ìbò lẹ́yìn bẹ̀. Mọ́mọ́ ìkòkò ìbò lẹ́yìn kẹ́. Ìkòkò ìbò lẹ́yìn kẹ́. Ìkòkò ìbò lẹ́yìn. Mọ́mọ́ ìkòkò ìbò lẹ́yìn kẹ́. Yẹ́sọ̀ wẹ̀tẹ̀ ní níyẹ̀ yòókù mọ́. Wẹ̀tẹ̀ ní níyẹ̀ yòókù mọ́. Mọ́mọ́ wẹ̀tẹ̀ ní níyẹ̀ yóò yàn tẹ́. Boyante, Hallelujah, Dada. Praise the Lord. Ẹ jẹ́ ká pàtẹ́wọ́ fún wọn. Nígbà tí a pè most senior apostle Samuel Jato láti bá gbàdúrà sí ọrẹ. Ẹ jẹ́ kí a gbàdúrà sí orúkọ rẹ̀. Olúwa a dúpẹ́ lọ́wọ́ rẹ̀, a gbé ọ̀gá nítorí kí ni ìwọ ló ń bọ́ wa nípa jíjẹ mímu níná lílò, ìwọ ló ń dá aṣọ àṣírí bò wá. Olúwa gbọ́ ọpẹ́ wa, bàbá gbọ́ ọpẹ́ wa. Ó tún wá sọ fún wa pé ká fi yìí jẹ́ ìwọ Ọlọ́run wò, ẹni yóò sì fèrèsé ìbùkún yamuyamu sórí ẹnu kọ̀ọ̀kan wa. Àwa mú wa ọrẹ náà wá, bàbá yà á sí mímọ́. Òye tó ti sú lórí ọrẹ nípa máa ẹnu kọ̀ọ̀kan wa lórí. Àbíọ́ ìwọ tó ń pèsè fún àwọn ẹyẹ ojú ọ̀run, ò ń pèsè fún àwọn ìrà nílẹ̀. Àwọn tó fẹ́ mú wá wọ́n ṣaláì ní Olúwa pèsè fún wọn. Àwọn tí wọ́n ní tí Sátánà ti jọba nínú ọkàn wọn, tí wọn mọ̀ bí a ṣe ń di fún wọn Ọlọ́run tí ń fi ń di pípọ̀, Olúwa bá wa bá Sátánì wí. Ọ̀rọ̀ ẹ̀ta wa mú wá ní yìí o, a mọ̀ pé ọ̀tá bẹ, òun ní èṣù. Wọn ò fẹ́ kí a fi ṣe rere, wọn ò fẹ́ ká fi gbé orúkọ Ọlọ́run wa ga. Àbíọ́ a dá fún orúkọ rẹ, jẹ́ ká fi gbé orúkọ rẹ ga. Jẹ́ ká lo owó yìí fún ìgbélékè orúkọ rẹ. Gbogbo agbára Sátánì jẹ́ kó di asán. Gbogbo agbára ìmọ̀ èṣù jẹ́ kó di asán. Oríṣi
oríṣiríṣi ọgbọ́n tó lè gbà nípa ẹjọ́ ni àìsàn ni Olúwa jókòó di asán nígbà tí òkú ìgbélé orúkọ rẹ̀ láṣẹ Jésù Olúwa wa. Àmín àmín lórúkọ Jésù. Praise the Lord. Praise the living Jesus. Ẹ̀yin Olúwa lógo. Ẹ̀yin ọba àìkú lógo. Ní orúkọ Jésù yóò dára fún wa. Àmì ṣe ní asán. A sì rí àánú gbà. Jésù Olúwa wa. Àmín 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 lórúkọ Jésù. Ní báyìí, a bọ́ sí àtẹ̀gùn kẹwàá. Ẹ̀rí àti ń bá Ọlọ́run sọ̀rọ̀ àti ń tọrọ àtìlẹ́bẹ̀ látọ̀rẹ̀ láti àárọ̀ ó sì kí ni o ó sì fẹ́ kí ó gbọ́ tiwa. Àkókò tó báyìí láti ṣe kí ni o láti wá gbọ́ ọ̀rọ̀ tirẹ̀. Nígbà tí a pe bàbá wa prophet and reverend Ajé Kọ́láwọlé, ẹ jẹ́ ká wà ní ìjókòó. Nígbà tí wọ́n ń bọ̀ wá, ẹ jẹ́ ká ìdílé ẹsẹ̀ wa, ẹ jẹ́ ká máa sọ fún Ọlọ́run, Olúwa, àkókò tó láti gbọ́ ọ̀rọ̀ rẹ̀. Jẹ́ kí n rí ọ ní ìyanu. Bí ṣe ń gba etí ọ̀tún wọlé má jẹ́ gba tòsì jáde. Olúwa ṣàánú fún mi, jẹ́ kí n rí àánú rẹ gbà. Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Ọ̀rọ̀ rẹ̀ iye yìí. Ọ̀rọ̀ rẹ̀ ìwòsàn ni o. Jẹ́ kọ́rọ̀ rẹ̀ máa tẹ̀lé ọ̀rọ̀ rẹ̀ o. Iye ni o. Ọ̀rọ̀ Ọlọ́run tó gbénu wa ṣògo. Ọ̀rọ̀ Ọlọ́run tó gbénu wa dára. Ọ̀rọ̀ Ọlọ́run tó gbénu wa ṣe rere. Má jà á gbọ́ sí ìparun ara wa. Tẹ̀síwájú láyé wa. Ẹnìkọ̀ọ̀kan tí ń bẹ lábí ohùn yìí jẹ́ kára àánú gbà. Ìjìnlẹ̀ tí ń bẹ nínú ọ̀rọ̀ rẹ Ọlọ́run fi hàn wá. Ògo ni fún orúkọ rẹ. Jésù Olúwa wa. Àmín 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 lórúkọ Jésù. Ẹ kí hallelujah. Hallelujah. Ẹ kí hallelujah. Hallelujah. Amen. Ẹ pàtẹ́wọ́ ńlá fún Jésù. Orúkọ tí wọ́n dá yẹn èmi kọ́ ni mò ń jẹ́ bẹ́ẹ̀. bìyí lè yẹra báyìí wáyé. Ẹni tí wọ́n pè é wà ní ìrìn àjò kékeré kan. bìyí wáyé òye ní sàǹkẹ̀rẹ̀ wà báyìí. N ò ní orí ọ̀fẹ́ láti wà ní àmì wa lọ́wọ́lọ́wọ́ báyìí. Dodo ye wà láfàmà wọn olùbàdàn ní ìbàdàn. Èyí ló ṣe kan èmi tí mo wà wájú yìí kú báyìí. Oye níbo nàìjíríà ní láwa yìí bá. Orúkọ Jésù Olúwa yóò sọ̀rọ̀ rẹ̀ sínú ayé wa. Orí ayẹyẹ orí ẹ̀ ló tó bá wà kó ayé mi. Bí a bá sì kíyèsí á rí pé ọjọ́ wa ti mọ púpọ̀. Tí a gòrí àtẹlẹ bó tá mọ gàbọ̀ wa mú. Nítorí náà á gbé gbogbo ẹ̀ kúrú. Oye torí ti ń wà ń wà mú. Mo gbàgbọ́ wípé ọ̀rọ̀ Ọlọ́run yóò bá ayé wa pàdé. Òbí ẹ̀mọ gáàjì mi na orí àná lẹ́kọ́ àti yíyẹ mi. A ó sì rí àánú gbà. Lọ́lá orí àtàwọn ká. Mo gbéra mi kò níwájú ń bèyè. Oye òsì ẹ̀ dẹ́gbẹ̀. Mo kọ lẹ́yìn àgbélébú. Oye tọ́ àgbélébú àgbélébú. Mo gbé Jésù tó jẹ́ ọ̀rọ̀ fúnra rẹ̀ ká wájú. Oye òtá Jésù àyè Jésù bàbá tuntun níbo. Pé kí Ọlọ́run ọ̀rọ̀ fúnra rẹ̀ kó bá wa sọ̀rọ̀. Oye bó wí àbáyé bó wí àbáńgásá bó ń wẹ̀rẹ̀ kí tẹ̀sán bó bá. Kí olùsọ àti olùgbọ́ ká má sì jẹ̀bi rẹ̀ ní ọjọ́ yìí. Wà jẹ́ngẹ́ na wà kú gẹ́gẹ́ bí owó ìdóni ká dà. Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Tí a bá kíyèsí dáadáa. Oye tí a kò kẹ́rẹ́ yà. Àkòrí ọ̀rọ̀ tí a ń gbéyàwó fún ti ọdún yìí. Oye òtá bó wí àwọn tẹ̀sẹ̀ tá a gbé ìtẹ̀lé rẹ̀. Òun náà ló sọ wípé. Oye wà ń tọrọ yẹ. Nítorí ohunkóhun tí ènìyàn bá fúrúgbìn. Oye ní bọ́ọ̀lù kọ́ bọ̀ náà wà á yà bọ́lẹ̀ ni. Òun náà ni yóò kà á. Alẹ́ jẹ́ nẹ́ni. Ohunkóhun tí ènìyàn bá fúrúgbìn. Ní bọ́ọ̀lù àpá yà bọ́lẹ̀ ni. Òun náà ni yóò kà á. Alẹ́ jẹ́ nẹ́ni.
Mo fẹ́ kó bá mi ṣiṣẹ́ kékeré kan báyìí. We are trying to go about it. Sọ fún ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Àtọ̀ wà yá àkàlọ́bọ̀. Wípé kò sí ọgbọ́n tó lè dá. Nà bí ọjọ́ wà ní tiẹ̀. Ohunkóhun tó o bá fúrúgbìn. Ayabole bọ̀ náà. Òun náà ló kà á. Àlejò náà ni. Mo fẹ́ kó sọ fún dáadáa. Ayé àtọ̀ ọ̀nà mi làmì. Àníṣe ohunkóhun tó o bá fúrúgbìn. Ayabole bọ̀ náà. Òun ló kà á. Àlejò náà ni. Hallelujah. Hallelujah. Sẹ́rí àwọn kankan bẹ nínú Bíbélì. Oye dúpọ̀ ní báyé Bíbélì. Tó dájú. Oye kéye dúpọ̀ mà. Tí ò sí ohunkóhun tó lè yẹ kó. Nà píẹ́ dúpọ̀ náà wọ́n lè fi yé. Tí ò sí ọgbọ́n tí èèyàn lè dá sí. Nà píẹ́ ọjọ́ wọ́n lè fi yé. Lọ́jọ́ pé ohun tí a bá ti sọ jáde hùn. Oye dúpọ̀ náà bí a tọ́ ọ̀nà yẹn. Bẹ́ẹ̀ náà ni ó rí. Nira yé ma bọ̀ yìí. Kò sí iye àdúrà tí èèyàn bá lè gbà. Nà píẹ́ kárọ̀ wà lè fi yé. Tí ó yẹ gbólóhùn yẹn kú. Kéye wọ́n alíyànjú jẹ̀ bọ́lẹ̀ lẹ̀. Kò sí iye ẹ̀pẹ̀ tí èèyàn lè ṣe. Oye nà píẹ́ mo bá màá gbà. Yóò sọ pé kí ọ̀rọ̀ yẹn má wá sí ìlú. Ó sọ ìbú bí ọmọ bá sọ. Nítorí pé Olúwa kì í ṣe ènìyàn. Ó dùn ó wúyẹ ká yóò nù. Tí ó fi purọ́. Kéye òun nẹ. Tàbí ọmọ ènìyàn. Tàbí yóò nù lábò. Tí ó fi ṣèké. Kéye òun fi tí ó dẹ̀ nà. Ohunkóhun tí ó bá ti jáde láti ẹnu Ọlọ́run. Oye dúpọ̀ náà yọ wúyẹ àyàn mi. Yóò ṣiṣẹ́ tí ó ní yóò ṣe. Oye ní sọ̀rọ̀ wọ́n nílé sọ. Nítorí náà àwọn nǹkan kan dájú. Oye dúpọ̀ ní báyé kéye túbọ̀ màá bò. Wọ́n mọ àwọn kókó bíi mélòó kan tó dájú tí Oye Bíbélì dúpọ̀ ní mẹ́nu. bá ní lé bí ní ta ọ̀bẹ́ yẹn ní dúpọ̀ màá bò. Bíbélì jẹ́ kó yé wa wípé Oye gbogbo àwọn yẹn ní ti dà sí ayé. ikú dájú. Oye mo kú mi yé dúpọ̀ mà. Death is certain. Oye ní yé dúpọ̀ mà. Ikú dájú. Oye ní yé dúpọ̀ mà. Ẹ gbọ́ gbogbo ènìyàn. Oye ní kyẹ́ngẹ̀ ní gbogbo ọbẹ̀ ní kọ́. Àdúrà tá a gbà ní wípé kọ́lọ́run jẹ́ kí ẹ̀mí wa gùn. Oye kálá tẹ́ tiẹ̀ yẹn wà wúyẹ jẹ́ tó bí yàrá fọwọ́rọ̀. Ẹni ò tí ì rí alágbára kan láyé. Oye wà lálẹ́ ọ̀tọ̀ da yẹ tún ni. Ibi tó wù kó ti rí agbára rẹ̀. Oye àwọn ayé omi lára kàmi tó wa. Tó lè yẹ wípé òun ò ní kú. Kéye wálé fiye mo kú mo ké wá kó. Ń fà àdéhùn bá lọ sí agbékúdè. Aya yá kára ka mo kú bọ́ni kò gún ẹ̀. Nígbà tí ikú bá dé. Oye mo kú wa ne bá yọ wa. Tó bá bẹ̀rẹ̀ sí ní jẹrà. Oye ni a bẹ kí n bí wa kó bọ́ni. Tó bẹ̀rẹ̀ sí ní rùn palẹ̀. Ni a bẹ o yọ akẹ́kẹ́ ni kò nù. Nígbà tó bá dé àárín kan. Oye ni a bẹ ba bó tán ba. Wọ́n wá ìdí rẹ̀. Wọ́n bẹ̀rẹ̀ nù ngẹ̀ ne dombo. Wọ́n sì já ìsẹ́yìn. Bẹ̀rẹ̀ tilẹ̀ ne bọ́ ne kí n nàkẹ́. Yọ pàpà kú náà. Oye olùkọ́ra. Èyí tí ìrí ó ń tọ̀hún láyé yìí. Oye ni nìlọ ŋa yé kí wa Nítorí pé kó. Bíbélì ti sọ wípé Oye kó gbọ́n tọkọrọ ye. erùpẹ̀ ni ìwọ. O dun yẹ tẹ́ tán de. Èwo sì padà di erùpẹ̀. Hallelujah tẹ́ tán. Hallelujah. Hallelujah. Ohun kan tí mo tún kíyèsí nínú Oye mo na Bíbélì. ọ̀lẹ́ ọ̀gbọ̀n kí yà kó gbọ́n rẹ̀. Òun ni wípé Oye náà yẹ. ìdájọ́ Oye tubu rada. ó dájú. Oye ni mo yẹ gbọ́n ma. Níbi tó rí ọ̀rọ̀ wá sí lọ lẹ́nu yẹn. Oye o ma jẹ́ na kàn yẹ. Judgment is certain. Wàá bẹ́ẹ̀ tẹ́ ní gbọ́n ma. Ìdájọ́ dájú. Oye tubu rẹ̀ ní dúró gún ẹ̀. Nínú ìwé ìfihàn. Oye mo wá mi ya gbà wọn ni. Ó ní mo rí àgbà Oye o láwọn ojú yà. àti èwe. Na wọ́n ń bú fífi mu. Wọ́n dúró níwájú ìtẹ́ ìdájọ́. Bẹ̀sẹ̀ tubu rẹ̀ àná bò. Ó ní a sì sí ìwé kan. Oye bẹ̀ pẹ̀rù kó bá wọn bá. A tún sí àwọn ìwé kan. Bẹ̀lẹ́ pẹ̀rù kó tọ̀. A wá ń ṣe ìdájọ́ wọn Wọ́n bẹ̀ tẹ́ tubu. láti inú àwọn ìwé tí a sí. Náà wọ́n kó bá wọn bẹ̀ pẹ̀rù kó. Ohun tí mò ń sọ ni wípé Owó tọ́ na yé. kò sí bá a ti lè ṣe. Na pèsè tiẹ̀ bọ̀ na. Kò sọ́gbọ́n tá a fẹ́ gbé Na gbà. pí ọtí wọn wà lọ́tọ̀. Èmi tí ń sọ̀rọ̀ yìí. Wọ́n wà tọ̀ nẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ wà lábẹ́ ohun yìí. Nígbà máa yẹ kìí jẹ́ Àjọ ọdún níwájú ìtẹ́ ìdájọ́ lọ́dún. tukwale se to uben ton ka da tukwale se to bura Ó mi ní a ò bẹ̀sẹ̀ rẹ̀ wò. we ole bugre ke ya tuwele ne A ò bẹ̀sẹ̀ rẹ̀ wò. ole ba ke ya tuwele ne Kó tó wọlé ògo. A ò bẹ̀sẹ̀ rẹ̀. ke ya ben ko wi da ben ne Àní a ò bẹ̀sẹ̀ mi wò. A ò bẹ̀sẹ̀ mi wò. Kí n tó wọlé ògo. A ò bẹ̀sẹ̀. Bíbélì jẹ́ kó yé wa wípé we be be ye ni chi da se a tú ẹrù ẹnikẹ́ni gbogbo wa palẹ̀. ke ye bele no wa kwa to ke bele Ọwá ní ẹni tí a bá rí tí iṣẹ́ rẹ̀ bá jóná. we ya be ala wa o ya tuwele ya ga Tí iṣẹ́ rẹ̀ bá jóná. a tuwele ya ga Hallelujah. hallelujah Jẹ́ n gbàdúrà fún wípé yo je ka tan ye iṣẹ́ rẹ̀ ò ní jóná. A tú ẹ̀rọ ń ga. Ẹgbẹ̀rún àmì ò tó wá lè ràn án. oye aya yi ati ami mi ba ko Bí iṣẹ́ èèyàn bá ní jóná, àwọn ke ya tuwele da ga yóò ṣiṣẹ́ tí ò ní jóná ni o. ali son ne da la so ma bon le Yóò tuwele da ga gbìyànjú kó o má ṣiṣẹ́ tí ò ní jóná. ali gore ke ya tuwele la won ke to ya tuwele da ga Lórúkọ Jésù iṣẹ́ mi àti ò ní jóná. me o da o ya ye bo ya tuwele na ya la Orí ga ọ̀rọ̀ yẹn wípé oyo mama yo to ali nítorí ohunkóhun tí ènìyàn bá fúrúgbìn, oye o no ko no la ya kuele bo la òun náà ni ó kà á. ali kene ni Ó sì ti wà bẹ́ẹ̀. oye ni ye kete Kò sí ohun tí èèyàn lè ṣe. na pierre ni onu Àwa tí a jẹ́ àgbẹ̀, tu ma yo koko ẹ jẹ́ a ti gbin àgbàdo lọ́dún kan. aya bole pa re bi ba Lọ́wọ́ àwù ẹ̀wà jáde.
Ne bɛ pɛ bɛ etu. Àbí a ti gbin iṣu. Àbí abúlé nù. Tó wá jẹ́ pé ànàmá ló lọ wù jáde mẹ́. Ne bɛ pɛ ànàmá. Ẹ rí i pé ohunkóhun tí a bá gbìn. Ayé alẹ́ ti abúlé bọ̀ náà. Òun ni máa ń wù jáde. Náà pẹ́. Nígbà míì. Ó yóò bá. Àfòmọ́ lè wà nínú nǹkan tó bá wù jáde. Òye níbo náà pẹ́ yẹ níbo bá bí ayé o sì gbẹ́ntu àlọ́. Ṣùgbọ́n òríjìnà nǹkan tó o ti gbìn. Àmọ́ nìyẹn níbo náà wọ́n ní yóò lè jìnnà àdábòlé. Ó ti wù jáde. Òye ní pẹ́. Kí àfòmọ́ tó fò. Òye o ti gbẹ́ntu àlọ́. Àfòmọ́ tó sì fò mọ́ yẹn. O ti gbẹ́ntu àlọ́ àjọ ń kàlẹ́ bọ̀ yẹn. Ní nǹkan ṣe pẹ̀lú irúgbìn tó o ti gbìn. Wà píẹ́ lè tún àwọn olè sọ akéwòn níbo náà abúlé náà. Ṣé parasite ló jẹ́ tí yóò bá tún máa jẹun lára irúgbìn yẹn ló tún kù? Òye kídùn yẹ òpamọ́ ònú yà jẹ níbo ní yàjú mi. Màmá sọ ń ké sí nǹkan tó ń gbìn. Òye agbọ̀gẹ́rẹ́ yà níbo náà bò ní. Bàbá sọ ń ké sí nǹkan tó ń gbìn. Bá agbọ̀gẹ́rẹ́ yà níbo náà bò. Ṣé ohun tó fẹ́ kó mú jáde náà ló sì ń gbìn? Ayé níbo náà ń yà yẹ abúlé náà yọ. Torí pé o ò lè gbin ńlá. Òye ká ń bilé ma. Kó o sọ pé yóò wo ẹ̀fọ́. Àbí kí yẹn ní mi pẹ́ ẹ̀fọ́. Ohunkóhun tí èèyàn bá gbìn. Ayé abúlé níbo náà. Òun náà ló máa ká o. Alìjẹ nẹ́ni. Wọ́n á sọ pé ìrẹ́jẹ kò sí nínú fọ́tò. Òye mílíọ̀nù jùmọ̀ ká yẹ fọ́tò ni. Bí èèyàn bá ṣe jókòó. Ó lò yà ká. Bẹ́ẹ̀ náà ni ó bára rẹ̀. Alẹ́ abáni kàní. Hallelujah. Hallelujah. Bí èèyàn bá ṣe jókòó. Ayá ká. Òun náà ni ó bára rẹ̀. Alẹ́ abáni kàní. Ará mi nínú Olúwa. Èmi ní ṣe ó yà rẹ̀ lọ. Kí ló ń gbìn lọ́wọ́lọ́wọ́? Abúlé bá mi balẹ̀. Wọ́n sọ nípa ìgúnlẹ̀ kan. Lọ́tọ́ rẹ̀ mi ń wọnú dùn bá. Ohun táwọn bàbá kan gbìn lánàá. O ti bá ọba òyìnbó ní bọ́nà wọlé bó. Òun ló kó bá àwọn ọmọ wọn lénìí. Náà lè yẹ kó gbìn tá a kò bá mo bó mú. Bàbá kan sọ ọ̀rọ̀ kan. Ló bá ọba wò ní yọba. Kìí ṣe àròsọ fún wa fúnra ara wọn ló sọ fún wa. Nàá kẹ́ wọ́n bá wùyé mi bá wò wọ́n wà bùlé wọ́n tọ̀ mi. Wọ́n ní wọ́n lé ẹni yẹn kúrò nínú iṣẹ́ custom nígbà yẹn. Òye kwáṣẹ́ tọ́mọ̀ bòńwárọ̀ kwáṣẹ́ tọ́mọ̀ yẹn ni. Ẹni yẹn sì ń wọ́ ọ̀nà láti padà síbi iṣẹ́ yìí. Òjì nù ń ṣe àwọn olélé ọkùnrin kwáṣẹ́ tọ́mọ̀ yẹn bò. Ṣùgbọ́n ẹni tó fẹ́ bá wọn ṣe iṣẹ́ yìí. Ó nù àwọn òyò ń sọ àwọn olè túwélé. Wọ́n ní tí wọ́n bá lè rí gèlè ike ẹ̀yìn àbùké. Òye alá òun nù àbíyẹ́ kò gbólégé. Wọ́n sì wà. Òun mi nù mí ní. Wọ́n ti lọ fi ṣiṣẹ́ yìí. Ònúngè òtún àwọn ìdúrólẹ̀. Ọkùnrin yẹn padà síbi iṣẹ́ lóòótọ́. Ó jẹ́ yẹn òlé ẹ̀lẹ́ bó oṣù wọlé bó. Ṣùgbọ́n kí lè dùn tí ń ja àwọn ọmọ rẹ̀ lónìí. Wéé mílẹ̀ bá ń wù mí jí tugu ogun Àbí báwo ló fẹ́ ṣe padà parí ilé ayé rẹ̀? Àbí wọ́n ká sá ogbé mi lèbòǹgbé mi lèbò. Bí ẹni tí wọ́n gbé tí wọ́n fi ṣe nǹkan. Oyè bìtá àwọn kẹmẹ tí a lè Tí òun ò ní ayé tó wá lò ní. Wọ́n ká píẹ́ níbo náà wọlé tá a sọ àwọn ẹ̀sùn ènìyàn. Màámi kílẹ̀ ń gbìn. Nna abúlé bá. Gbígbé àṣegbé kó o ṣe láyé o. Oyè sọ àwọn ìjọ ìfúnra mi ayé o. Àwé ìgbẹ̀yìn ní kúrò. Oyè ní polo. Àṣegbé máa ṣe láyé o. Oyè alẹ́ tiẹ̀ níbo náà ní ayé wọ́n. Àwé ìgbẹ̀yìn ní kúrò. Àmà ní polo ní tó yìí. Ènìyàn máa gbé wèrè pé. Alẹ́ bolo dúbò náà. Ó pẹ́ títí kó fi kágbàdo ohun ènìyàn bá ti gbìn. Òun ló máa ká dandan. Wàá jèrè iṣẹ́ rẹ̀, àwé mi máa jèrè iṣẹ́ mi o. Ìwọ bàbá ó ti ń rìn, òdòyún lọ́mọlọ́mọ nínú. Ìwọ ìyá kò ń ṣẹlẹ̀, omi fọmọ ọmọ rẹ̀ ìdájọ́. Ojú ló máa pẹ́ sí i o, wàá bẹ̀rù rẹ̀ níbodè. Àṣegbé kò sí láyé o, àwé ìgbẹ̀yìn ní kóró. Sóòtẹ́ ń kíyèsí pé ìgbẹ̀yìn kan ń bẹ sá. Agbórí kì í yá kì í wọ́n tó ní ká yé dàlúbà. Sọ gbàgbọ́ pé á tu ẹrù rẹ palẹ̀ sá. Abẹ́ǹ tí belebele lọ́la àtúgùlé. Sọ mọ̀ wípé ohunkóhun tó o bá gbìn náà ló kásá. Abẹ́ǹ tí abúlé níbo ní alẹ́ jẹ nẹ́ni. Ìbéèrè wípé èmi ń bọ̀ kankan. O gbogbo àwọn tọrọ ye bíbélì tọrọ ye kò já. Èrè mi sì ń bẹ pẹ̀lú mi. O ye ń pè pa ye kéye nẹ́nẹ́. Láti san fún oníkálukú. Kéye ń pàkẹ́tẹ̀ ń wà púpọ̀. Gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ rẹ̀. Náà wọn o tu olùsọ àmà bò. Gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ rẹ̀. Náà wọn o tu olùsọ àmà bò. Tí o bá lè ronú pìwàdà. N'áyà máa kí lèbèrè. Ohun tó ń gbìn lọ́wọ́lọ́wọ́ yẹn. Abúlé níbo náà fẹ́ràn sanni. Tí ikú bá ká ọmọ ọ lọ́wọ́. Aya jẹrìmẹ kún bá pèlè. Kò sí iye sàárà tí wọ́n lè ṣe. Na pie bèrè tàn bá tán kó gbó wọ̀ Kò sí iye àdúrà tí wọ́n lè gbà. Na pie kára bèrè tiẹ̀ ń tẹ̀. Kò sí ọ̀nà tí wọ́n fẹ́ gbé gbà. Na pie sọ o sàn kọ́ sọ bèrè tiẹ̀ ń tẹ̀. Bíbélì jẹ́ kó yé wa wípé. Òye gbogbo ayé ni ti da sí ayé. Ohunkóhun tí a bá ká mọ́ ènìyàn Òbí lọ́wọ́. owó nítorí ká da ya yẹrẹ da bí a bá Òun pèlè náà náà gbogbo. láàfin ṣe ìdájọ́ rẹ̀. Òle ta náà nìkan tiẹ̀ ń ti bolo. Ohunkóhun tó o bá gbìn. Aya bolo ní bona. Tó bá wù jáde. Ní ya pẹ́. Òun náà ló gba èrè rẹ̀. Nani ale ka apempa o. Màmá òun náà ló kà á. Ṣẹlẹ́jẹ. Hallelujah. Hallelujah. Nínú ẹgbẹ́ yín. Ní càkálẹ́ ni.
ẹ ti fi ọmọ ìyá ẹ ti fi dájọ́. Ada ayọ̀ anabu kẹta bẹ̀bẹ̀. Ẹ ti fi ọmọ ìyá bí ẹ ti fi dájọ́. Ada ayọ̀ anabu kẹta bẹ̀bẹ̀. Ọkàn ọ̀fẹ́ yẹrí. Ńgbà tó kan òwò tó máa jọ tiẹ̀ wá. Tó ní yí bẹ̀mbà a máa bòlè a máa ń ta ní kí bẹ̀mbẹ̀ ayíyé. Ọwọ́ afẹ́ ò pé kò ṣeé ṣe. Atọ́ yìí náà tó sọ. Ṣé báwọn tó dá tiwọn ṣáájú? Àbàdàbí yàtọ̀ bẹ̀rẹ̀ ní. Ṣé bẹ́ẹ̀ jọ jẹ́ ni? Bẹ́ẹ̀ ni ìgbìyàn. Hallelujah. Hallelujah. Bí ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ pé kí ló ń gbìn lọ́wọ́lọ́wọ́. Nílé wà yá kàlọ́bù abúkú bá fi fẹ́lẹ̀. Hallelujah. Hallelujah. The word of God promises that you will reap what you sow. Ọ̀rọ̀ Ọlọ́run ti ṣèlérí wípé ohun tó o bá gbìn, òun náà ló ṣe kí ni? Ó wí agbọ̀n tí èlò kúrò kì í yé ayàbá tí abúlé ní bọ́nà àlejò náà ni. Hallelujah. Hallelujah. Sóńkè sí ìṣe rẹ̀. Abùkún kì í yá ní aṣọ àmàbò. Sóńkè sí ọ̀nà rẹ̀. Abùkún yá ní sẹ́ni ni. Sóńkè sí ìwà rẹ̀. Abùkún yá ní àti tìǹ kàrí. Bàbá kan wà. Ó jẹ́ ọba yé. Nígbà tí ọmọ yẹn nílò ìrànlọ́wọ́ lọ́dọ̀ rẹ̀. Oye kò búkẹ́ nùngẹ́ mi tọrọ mi tí bá yà bùwẹ̀. Ó kọ̀ láti ràn án lọ́wọ́. Ó jẹ́ òyìí òun tọrọ kò búkẹ́. Ó kọ̀ láti ràn án lọ́wọ́. Òyìí òun tọrọ kò búkẹ́. Nígbà tó wà ní ipò yẹn. Òyìí máa wọ́n lóṣù yẹn ní ayò yẹn. Tó bá jẹ́ pé ọmọbìnrin ló wá. Tó bá jẹ́ pé ọmọbìnrin ló wá sí ọ́fíìsì rẹ̀. Ní ayé mi yẹ kò bú píkì yà bàbá ọ́fíìsì àbòlè. Yóò wò pé tí ò bá lè fi ẹ̀yìn rẹ̀ sílẹ̀ òun ò ní fún un ní sún. Òyìí yà lẹ̀ wàá yà tá ọba kò bílẹ̀ kété wọn wàá tó wọ̀. Tó bá jẹ́ pé ọkùnrin ló wá sí ojú ọ̀nà rẹ̀. Ní ayé òjá yà bà ókè. Àwọn nǹkan tó lé ní ògbé síwájú rẹ̀ kó tó di pé yóò lè fún un níṣẹ́. Òní tá ní bọ́ náà fà ẹ̀ kẹta bẹ́rù nínú bó kí àwọn kéye òun tó wọ̀. Bàbá yìí sì ti lóko nínú ipò tó wà yìí. Òye òjá yẹn ò pẹ́ tí jí kí àná kó dùn ló bò la òye lẹ́kẹ̀ẹ́. Wọ́n kò tọ́jú kò pósù. Òye wà wọ́kẹ̀ kájà ni mọ̀. Ṣé ẹ mọ̀ wípé ọ́fíìsì ní máa ń rẹ́yìn akọ̀wé? Hallelujah. Hallelujah. Ẹ mọ̀ bẹ́ẹ̀ ti sọ ọ́fíìsì ní rẹ́yìn akọ̀wé. Hallelujah. Ayaba tí ó gbàǹkà olú yẹ kó ṣe kí n ká ọ́fíìsì yẹn. Kò sípò téèyàn lè wà láyé. Na pie aya pie ti kí ẹ̀ nàkọ́. Ó kò ń bẹ̀ lọ́jọ́ kan. Ali ṣe ní kẹ́ńdàlùbà. Kò sí agbára tó lè ní láyé. Na pie alẹ́ àpie ń tọ́ ma. Ó fi sílẹ̀ lọ́jọ́ kan. Ali ṣe kí n ká dàlùbà. Kò sí ohun tó lè dà lónìí. Na pie alẹ́ ṣe ní bọ̀nà dín nẹ̀. Tó ò ní fi sílẹ̀ tó bá dọ̀la. Iye wẹ̀lẹ̀ mọ́ ká ṣe ní ká. Kò tọ́jọ́ kò tó sùn. O ye na wọ́ kàkà jẹ́ nẹ̀. Bàbá yìí kò ní ipò tó wà. O jẹ́ yẹn o ṣe kí n ká fi jẹ́ nẹ̀. Ọmọ rẹ̀ náà wá nílò ìrànlọ́wọ́. O bùkún ma jẹ́ nùgbẹ́ mi tọrọ. Nínú àwọn tó ti dá lóró. Náà wọn o ye tiẹ̀ bá o ye bíyàrá kẹtẹ̀ máa ye. Tí Ọlọ́run ti padà gbé ga. O wù yẹn lé ẹ̀kọ́ fèmí ma pọ̀lẹ́. Òun lọmọ yìí wá ìrànlọ́wọ́ lọ sọ́dọ̀. O máa bó kejì jọ bánkàrẹ̀ kan náà ti kí n tiẹ̀. Ó ti bèrè orúkọ rẹ̀ báyìí. Bẹ́ẹ̀ ni de o yẹlẹ bó. Ó ní èmi lọmọ lágbájá ọmọ O lágbájá. ye mi ń máa bókè mi ń máa bókè. Lágbájá tí ń bẹ nílùú báyìí. O ye mo ń gbọ́ wà yóò ní adó. Ìwọ ni ọmọ rẹ̀. Tí n yóò bókè. Hallelujah. Hallelujah. Kí ló ń rà fáwọn ọmọ rẹ̀? Adam bá ka bilinge bu wa bókè. Kí ló ń ṣe sílẹ̀ fáwọn ọmọ rẹ̀? A tiẹ̀ bá ka bilinge bu wa bókè. Rántí pé ó kò ní ipò tó wà yẹn lónìí. Aya tiẹ̀ yẹ dàlùbà apẹ̀rẹ̀ kí n kí ẹ̀ ní dàlùbà àti ṣe ń Wọ́n sọ̀rọ̀ ìgúnlẹ̀ kan. Bẹ́ẹ̀ tó àwọn ọmọ mi yóò bá. Ọ̀pọ̀lọpọ̀ òbí ló ti ra ìgún sílẹ̀ fún àwọn ọmọ. Bẹ́ẹ̀ ni maraba yẹ́bẹ̀ ń dá mi wò mẹ́ ka bilinge tẹ̀ ń bẹ́ bókè. Ọ̀pọ̀ ọmọ gan ti ra ìgún fúnra ara wọn. O ye ka bókè bá ma lé dá mi wò kẹtẹ̀ bá. Ọ̀pọ̀lọpọ̀ wá ohun tí ò yẹ láti fi wá owó. Ko bókè bá o bá yóò bẹ̀ nùn ní bọ̀nà àbẹ̀ dọ̀rọ̀ nùn ní ka nùn ka dùn mẹ́ ẹ̀ lẹ́gẹ̀wò. Ṣé ẹ mọ̀ pé gbogbo àwọn tó ṣe bẹ́ẹ̀? Abẹ́ màá kọ́ tiẹ̀ yẹ. Gbogbo ibi tí wọ́n bá wọ mọ́tò dé. Bí a bẹ̀ ń kọ́ àlọ́ lónìí bá nà kẹ́. Náà wọ́n padà fẹsẹ̀ rìn dé. N'an kan bẹ̀rẹ̀ akẹ́ nyɛ kẹ́ taa tàn yín tu. Hallelujah. Hallelujah. Kí ló ń gbìn? Abuba. Kí ló ń ṣe lọ́wọ́lọ́wọ́? Aṣọ àmà fún mi fan dẹ. Bí èèyàn bá rí ọ. O nù ká láǹ ẹ̀. Sọ́lọ́wọ́n ò wá rí ọ ni. O wù yẹ mọ̀ ká láǹ bí. Èèyàn ló lè
tàn jẹ. Ale laro nule. O lè tàn Ọlọ́run jẹ. N'a laro wiye. Késẹ̀tì rẹ̀ ń bẹ lọ́wọ́ Ọlọ́run. Oye ase oye o wiya nọ. Ohun gbogbo tó ń ṣe ní ìṣẹ́jú. Oye a ti ni kọ́ níbo na kọ́ wákàtí Ohun gbogbo tó ń ṣe ní wákàtí. Oye a ti níbo na kọ́ wákàtí. Gbogbo ẹ̀ ní bẹ nínú fídíò rìkọ̀dà Ọlọ́run. Lọ́kọ́ ayé fídíò o wiya nọ ni. Kò síbi tó lè kọ sí. Làfi ali wo na kẹ. Nínú ìdájọ́ ayé ni wọ́n ti máa manipulate. Oye o wúwo tó ní kẹ́ ya dale ale a fídíò yìí. Wọ́n lè gbé ẹ̀bí fún aláre nínú ti ayé. O bá yé bẹ̀rẹ̀ ta tó yín kí a kété. Lọ́dọ̀ Ọlọ́run. A máa wí ayabole. Ohun tó o bá gbìn. Ayabole ni bọ̀nà. Òun náà lọ kà. Alike nani. Kò sí ọgbọ́n tó lè dá sí. Làfi ẹ jẹ́fọ́ wà wá rẹ̀ tiẹ̀. Ẹni tí ń bá ń ṣe rere. Wáyà tí ń gẹ́gẹ́. Ó máa ṣe ìṣó. Ayà tí ń jò. Ẹni tí sì ń ṣe ibi. Àti àti ń biẹrẹ. Ó máa ṣe ìṣó. Ayà tí ń jò. Àtórí. Ẹ ń gẹ́gẹ́. Àtìkà. Nà ẹ biẹrẹ. Kò sí èyí tí ó gbé. Nà pẹ́ nà ní yorùbá. Hallelujah. Hallelujah. Amen. Amen. Ẹ sọ pé Ọlọ́run tún mi ṣe. Tọ́yẹ ó wíyẹn tó ara ni. Lè gbọ́ Ọlọ́run tún mi ṣe. Ó wíyẹn tó ara ni. Ìwọ tó ń tẹ ara rẹ jẹ. Tí wà lára báyìí. Tó o rò pé ìwọ ń tẹ ènìyàn. Kí báyìí ti aláró nulẹ̀. Wèrè pátápátá gbà ní. Ayé ó wárẹ̀. Ọkùnrin kan bẹ nínú Bíbélì yìí. Ó yọ ọba ẹ̀kọ́ fún Bíbélì ni. Tí a pè ní ọlọ́gbọ́n. Èyí ò jẹ́kẹ̀ ńlá. Síbẹ̀ o tún jẹ́ aṣiwèrè. Àmọ́ ọ̀rẹ́ ẹ̀ yóò wárẹ̀. Ẹ máa wá rò wípé. Ọ̀rẹ́ àmà àti ẹ̀. Bóòlù yẹn sì lè jẹ́ ọlọ́gbọ́n. Bẹ́ẹ̀ tí wọ́n nulẹ̀ àjẹkọ́. At the same time tí ó tún jẹ́ aṣiwèrè. Ní pọ́nmọ́ ilé ayé wárẹ̀. Amen. Amen. Ọlọ́gbọ́n ni. Ó jẹ́kẹ̀ ńlá. Nítorí pé ọkùnrin tí ń wí yìí. Ó tọ́ ọjọ́ wa rẹ̀. Ó ní ọgbọ́n. Ó jẹ́kẹ̀. Láti kó ọrọ̀ jọ. Ó tó olè tá a mọ̀ máa ń bilẹ̀. Ó ní ọgbọ́n. Ó jẹ́kẹ̀. Láti pa á mọ́. Òye pé tá a mọ̀ máa ń wo. Ó ní ọgbọ́n láti lè sọ wípé kí n ṣiṣẹ́ báyìí. Ó jẹ́kẹ̀ kíye ní tẹ̀lé ń sọ nìyẹn. Ṣùgbọ́n mi tó jẹ́ aṣiwèrè sí. Ló bọ̀ la kàmí ìṣòro yìí yóò wárẹ̀. Ibi tí ó jẹ́ òmùgọ̀ sí. Òbí gbàrún náà kẹ́. Nígbà tí ó kó gbogbo nǹkan àwọn jọ tán. Àwọn tí ń tà ní kókó ọkọ̀ bílẹ̀ wọn. Kò rántí wípé Ọlọ́run kan bẹ tó fi agbára fún òun. Wà bá ń tiẹ̀ ó wí ó bá yẹ kí tá a mẹ́tọ̀ mẹ́tọ̀ nọ. Kò rántí wípé agbára òun kọ́ lòun fi kó gbogbo tó wù ní. Wà bá ń tiẹ̀ náà yóò ya tọ́ mọ́ òun tá à ń tó pẹ́ ní kọ́ Ó bílẹ̀. tiẹ̀ wúlẹ̀ fi ti Ọlọ́run pè mí. Wà yá kété ní nà pọ́lẹ̀. Ohun tó kàn ń sọ nínú ọkàn rẹ̀ náà ni wípé. Wọ́n tọ̀ ní abó náà pàrọ̀ yẹ. Ọkàn mi máa yọ̀. O ye pàrọ̀ mẹ́. Máa sinmi. Pàrọ̀ su rẹ̀. Wàhálà kan kò sí fún mi mọ́. Ìjà náà bá pọ́n ní tọ́ ka yé. Ta ló sọ fún pé wàhálà ò sí fún mi? Bá tọ́ ka yé ìjà náà yé ngẹ́. Hallelujah. Hallelujah. Ẹlẹ́mi bá gbẹ̀mí lọ́rọ̀ bá bù ṣe. Ojú bá ta sí wèrè ọlọ́rọ̀. Kí là ń fa níyàn mọ́ ènìyàn tó jayé tán tó gbàgbé ọ̀run. Ọlọ́run yóò pè ọ lọ́jọ́ kan pé ọmọ padà wálé jàre. Àsìkò ti tó mo mi retí rẹ o. Kí ni làálàá rẹ lábẹ́ ọ̀run? Ọrùn tó ti ń wọlé sí. Wọ́n á fún láǹkàrà kò ní lè wọ̀. Kí ni làálàá rẹ lábẹ́ ọ̀run? Ohun tí mò ń sọ fún náà ni wípé. O yóò tọ́ nà yé. Nínú gbogbo òṣè rẹ. A ti na kókó. Nínú gbogbo ìwà rẹ. A ti ń yín kàr. Nínú gbogbo tó ń gbìn lọ́wọ́lọ́wọ́. A bò ní bọ̀ nà kọ́ ń tàn ní. Fi ti Ọlọ́run ṣe. Tá o gbìn yẹn pamọ́ o. Jẹ́ kí Ọlọ́run darapọ̀ mọ́ ọ. Kẹ̀lẹ́ o yẹn yẹn pamọ́ ní. Ayé tí ò bá sí nínú Jésù. Ayé ń ayé Jésù ni. Kò lè gbé nǹkan tó nítumọ̀. N'a bò ní bọ̀ nà wọ́n ní apẹ̀ ní dòmà. Ayé tí ò bá gba Jésù ní Olúwa àti Olùgbàlà. N'a yà aw yẹn kì náà wọ́n kì gbà aw yẹn kì. Kò lè gbé nǹkan tó ní láárí. N'a bò ní bọ̀ nà wọ́n ní ayé ngẹ́ngẹ́. Jésù nìkan ló lè ràn ọ́ lọ́wọ́. O Jésù bẹ bẹ́ẹ̀ ni tó ngẹ́. Òun nìkan ló lè ṣàánú fún ọ. Jésù bẹ bẹ́ẹ̀ ni mọ̀ ẹ́ ti tọ́. Òun nìkan ló lè jẹ́ kó o gbin ohun tó tọ́. Wọ́n lè kiri abo nà ngẹ́. Bọ́yọ̀ wà ń bẹ lónìí. Bẹ́ẹ̀ ayé ni kàn dín nà. Ọkàn jẹ́ ìyá àjọ. Ayé yà jọ o lè ta nà nà. Ọjẹ́ bàbá àjọ. Ayé lè ta nà bá. Ọjẹ́ ọmọ ọjọ́ rere. Ayé lè ta nà bó. Ṣùgbọ́n ohun tó ń gbé kì í ṣe ti Jésù. Àmà bò ní bọ̀ nà nà Jésù yẹn. Ó sì ń wà lábẹ́ ohun yìí lónìí. Ngẹ yé dín nà awuyé ni dín nà dàrú. Ọkàn rẹ̀ sì ń gbọpẹ́. Apàlbọ̀ kúrẹ́. Ìwọ náà sì ń wò wípé. Sìnkàtà yà ń kẹtì. Kí ni yóò jẹ́ ìgbẹ̀yìn mi? Bali yà yé wọn tó ní kẹ́ yà dàrí. Torí pé oníkúlùkù ni yóò ká ìkórè tiẹ̀. Kótó yẹ wà kọ́ lè tẹ òbítúbọ̀ nà. Mo ti rí ẹni tó jẹ́ pé. Ọlọ́ọ̀ba.
kò sí wákàtí tí kì í lọ ṣọ́ọ̀ṣì. Na pia wákàtí àwọn wájú ìkàrẹ́bọ̀. Kò sí gbogbo ètò tí ó wà nílé Ọlọ́run tí ò ní lọ. Na pia níbo làwọn bìrẹ̀ àti owó yà di òun náà wà ní. Tí ó bá sì dé ilé ìjọsìn iwájú ni yóò jókòó. Òyà bẹ̀ ń bá ìkàrà di òun náà orí kàlẹ́ nùmọ̀ yìí. Wọ́n bá pe ìṣọ́ òru. Bí ayé mẹ́fẹ̀ẹ́ ní mi. Wọ́n bá pe ti ìdájí. Bí ayé tó ń ga wa kàrẹ́. Kódà tí wọ́n pe ti ọ̀sán gangan. Bí ayé ó wí ni. Báíbù rẹ̀ tó báyìí. Òye bẹ́ẹ̀ wò yàrá. Ẹjọ́ mọ̀ pé nígbà tí ó fi kú. Yàrá bá ti owó tó ń ká dàrí. Gbogbo ohun tó burúgbìn náà ló padà ká. Òye ògbólé bọ̀ náà òkè náà. Ó tilẹ̀ jẹ́ bí a ṣí èrè rò pé òun ṣe nǹkan ní kọ̀kọ̀. Òye ojú àrùn bá ti òtí ẹ̀kọ́ wo ni. Nígbà tó ń fúrúgbìn yẹn o rò pé ìwọ ti fúrúgbìn o ti pa mọ́ ní ìkọ̀kọ̀. Abá ti àyè ń bolo yọ àti bá ti àwò ní. Gbogbo ohun tí a bá ṣe lábẹ́ òrùlé. Aya yá ti ní bọ̀dà kọ́ mọ wo. Ní gbangba náà láti padà kéde rẹ̀. Lọ́kọ́ nílẹ̀ bí yẹn náà wọ́n fa wọ́n mi ni. Bàbá yìí kà débi wípé. Tó bá nà ló bá wọ́n tó ń ga dà. Ọkà ẹlẹ́dẹ̀. Nígbà tó ka èèyàn tó sú. O bẹ nǹkan bẹ nùbẹ mìíràn. Ó tún ní ẹlẹ́dẹ̀ lágbájẹ́ mi mo run gbogbo wọn. Olùyà bẹ nǹkan fanga bẹ kókó ayé mi má fanga kókó. Ó jẹ. O jí. Nígbà tí wọ́n ń gbé pósí rẹ̀ kọjá lọ. Oyè bẹ tó máa kó kótó o lákàlẹ̀. Báwọn tó gbé lọ́mọ̀mọ̀ dúró lẹ̀ ni. Bóyá àwọn tó gbé pósí yẹn. Báwọn bẹ tó lé lákàlẹ̀. Bóyá àwọn lọ́mọ̀mọ̀ jù sílẹ̀ ni. Bá bẹ tá wọ́n ní kébìlì tì ní. Bí pósí yẹn mọ̀mọ̀ jábọ́ ni. Àbí lé lákàlẹ̀ ń ṣe báyọ̀. Ó jábọ́ láàrin ṣọ́ọ̀ṣì tó túká. Oyè nàbí ṣe kẹ bá ṣọ́ọ̀ṣì tó ní. Wọ́n sáré páàkì ẹ̀ báyìí. Bẹ̀ tí a ń kẹ títí kẹ tá. Ẹ ti kó ti ń ká àwọn tó fúrúgbìn láyé lọ. Tó dùn yẹn o jẹ́ òbólé bọ̀ náà ni. Hallelujah. Hallelujah. Ó wí gbogbo tẹnu rẹ̀ kẹ́ kó tó kú lọ́sibítù yẹn. Oyè o tọ́kẹ́ ló bọ̀ náà kókó o tiẹ̀ ní kókó. Gbogbo bí wọ́n ṣe ń gbìyànjú láti fọwọ́ bò lẹ́nu. O tiẹ̀ máa kọ́ bẹ́ẹ̀ bí o yàn kó fi o Ìfimí ẹ̀ fi mí lẹ̀ jẹ́ ń wí. Oyè dáhùnmẹ̀ kẹ́ ń wòre. Ohun gbogbo tí ìwọ náà bá ṣe. A máa tiẹ̀ ní bọ̀ náà kókó. Èmi àti Ajodun níwájú ìtẹ́ ìdájọ́. Mi ní ṣe ń tẹ́lẹ̀ ṣeré owó nítorí ká. Múra wa láwọn máa sọ báyìí. Tí mo kẹ́ sáà lè yà tọkọ̀ tó bá. O sì ní lè pa á mọ́. N'a bẹ wo. Kò sì síbi tí o lè kọ sí. N'a pí alu wọlé bọ̀ àkàmọ́. Kò síbi tí o sì lè lọ. N'a pí alu jọ náà. Nígbà tí mo ń parí ọ̀rọ̀ yìí. Oyè o pé ní màá bọ̀ wíyàn náà. Rántí pé ọjọ́ kan ń bẹ. Ayà tiẹ̀ dàrú bá yé. Ọjọ́ ẹ̀rù ni yóò jẹ́. Ní a ní atukọ̀ ya dáre. Yóò jẹ́ ọjọ́ ayọ̀ fún àwọn míì. Nílẹ̀ ayé ló pẹ̀ máa ń kẹsẹ̀ mi bá. Ṣùgbọ́n yóò sì jẹ́ ọjọ́ ẹkún ńlá fún àwọn míì. Nílẹ̀ ayé ó ní ìsinmi wọn kẹsẹ̀ mi tọ̀. Àwọn kan ti fi ọ̀rọ̀ ìgbàlà ṣe ẹ̀yẹ láyé. Àwọn bẹ̀bá bẹ̀ tá ó wíyé yà fún kẹ tiẹ̀. Wọ́n ti jẹ adùn ayé títí. Bẹ̀jì ló pẹ̀ máa ń wé sini. Wọ́n sì ti gbàgbé Ọlọ́run wọn. Kò sún ní òbí yìí lóbo. Wọ́n tẹ̀ ti gbàgbé pé àwọn kọ́ làwọn dára àwọn dá. Kò sún ní wọn kì í yé bẹ́ẹ̀ nyà mi bá. Ohun tó wù wọ́n ni wọ́n ń ṣe. Bẹ́ẹ̀ yé náà bẹ̀ tiẹ̀ Ohun ni. tó wù wọ́n ni wọ́n ń fúrúgbìn. Bẹ̀ yé ni bọ̀dà bòbò náà ni. Bọ̀bọ̀ pẹ́ bóyá. Nílẹ̀ wọ̀ ní awọ̀ ní Ohun ìyá ni. gbogbo tí èèyàn bá fúrúgbìn. Ayé abúlé náà kókó. Òun náà ni ó fayọ̀ ká. Alẹ́ tá a bẹ̀ máa ń kéjì ní. Ọjọ́ ńláńlá. Onígbàgbọ́ rántí. Ọjọ́ ńláńlá. Onígbàgbọ́ rántí o. Àjọ ẹrù ni lọ́jọ́ ta ó yọ epo kúrò lára àlìkámà ó. Ta ó yẹ ewúrẹ́ kúrò lára àgùntàn. Lọ́jọ́ yìí onígbàgbọ́ rántí. Dákun ó má ṣe gbàgbé. Àwọn mìíràn yóò sunkún ẹkún àbámọ̀. Àwọn tó ti fọ̀rọ̀ ìgbàlà ṣe yẹ̀yẹ́ láyé wọ́n jàdùn ayé títí wọ́n gbàgbé Ọlọ́run wọn. A ó dá wọn lẹ́bi o lágbàlá Ọlọ́run wọn. Ohun tó wá jáde ni wípé. Oyè búwí àbàyàn. It's not too late for you. Kò tí ì pẹ́ jù fún ọ. Nàrà wọ̀rẹ̀. Kì í pẹ́ jù. Nàrà wọ̀rẹ̀. Kì í pẹ́ jù. Nàrà wọ̀rẹ̀. Torí pé ìwọ wà lábẹ́ ohun yìí. Ó dùn yẹ ayé dínà àwùjọ búwí àwọn. Àtúnṣe sì wà báyìí. Oyè mi tún àrùn mi yé. Òjò sì wà láti rọ̀ sí nǹkan míì tó bá gbìn. Oyè ó ta adábíyẹ̀ sí yé. Ó sì lè tú gbogbo àwọn ohun tó ti gbìn yẹn dànù tí ò da yẹn. Tukọ̀ náà àwọn àbójú tó dáńgá yé. Ìrètí sì wà fún ẹ báyìí. Oyè mo gáàjì mi yé kìtẹ̀ náà. Ó sì lè tú nǹkan míì gbìn báyìí. Oyè alẹ́ ẹ̀ tó àkókòlè. Bó tilẹ̀ jẹ́ pé gbogbo èyí tó gbìn tẹ́lẹ̀ o. Wọ́n àwọn àyìnbó náà yóò kí tó yẹ. Èkó ló pọ̀ ńbẹ̀ kò sí àlìkámà ńbẹ̀. Oyè ní kúfẹ̀ wọn yàbẹ̀lẹ̀. Bẹ̀rẹ̀ sí ní ronú rẹ níbi tí ó wà yẹn. Màá kẹ́kẹ́ rẹ̀ ní ayé ìbúra kan náà. Wo ọjọ́ kìíní tá a ti bí ọ sáyé. Ayé àti alẹ́ dàrá wọ́n bẹ̀ màá kàwé ẹ̀sìn. Títí di àkókò tí ó wà lábẹ́ ohun yìí. Kí ni wọ́n bá dúnà àwùjọ àwọn ayé lẹ́kọ̀ọ́. Kí ni àwọn nǹkan tí mo ti gbìn? Abúlé bàbọ̀ ni.
tó lè mú wàhálà àti ìyọnu wá nígbà tó bá tó àkókò ìkórè rẹ̀. Kí ni àwọn nǹkan tí mo tiẹ̀ ti ṣe tó lè mú ègún àti àdánù ńlá fún àwọn ọmọ tí ń bọ̀ lẹ́yìn? Máa ronú rẹ níbi tí o wà yẹn. Tẹ́rí ọkàn rẹ bá. Máa bá Ọlọ́run sọ̀rọ̀. Máa bá Ọlọ́run sọ̀rọ̀. Bá Ọlọ́run sọ̀rọ̀. Bíbí Olúwa, mo ṣetán láti ronú pìwàdà. Mo ṣetán láti fúrúgbìn rere. Máa bá Ọlọ́run sọ̀rọ̀. Má fi àkókò ìṣeré. Bá Ọlọ́run sọ̀rọ̀ dáadáa. Tó gbàgbé wípé ohunkóhun tí ènìyàn bá fúrúgbìn òun náà ni yóò ká. Kọ́ bá lè ka ohun tó dáa. Bá Ọlọ́run sọ̀rọ̀. Wípé Olúwa, mo ti ṣetán. Mo padà wálé. Nígbà tí gbogbo ènìyàn yóò gbóhùn sókè wípé mo ti padà. Mo padà sọ́dọ̀ rẹ̀ o bàbá. Bàbá ló pè mí pé kí n padà. Mo ti padà sọ́dọ̀ rẹ̀. Ọ̀yá wí bẹ́ẹ̀ o. Mo ti padà. Mo ti padà sọ́dọ̀ rẹ̀ o bàbá. Bàbá ló pè mí pé kí n padà. Alámbàtì ọ̀rọ̀. Mo ti padà. Mo ti padà. Mo ti padà sọ́dọ̀ rẹ̀ o bàbá. Bàbá ló pè mí pé kí n padà. Èmi ti padà sọ́dọ̀ rẹ̀. Ràn mí lọ́wọ́. Kí n má ṣe sọ ìlépa mi. Kí n má ṣe sọ ibi tí mo ń lọ. Ràn mí lọ́wọ́. Sọ fún Ọlọ́run dárí gbogbo àìṣedéédé mi jì mí. Mo ti gbóhùn rẹ ní ọ̀sẹ̀ yìí. Mo ti fẹ́ padà kúrò nínú àwọn ọ̀nà ègbé yìí. Mo ṣetán láti fúrúgbìn rere yìí. Ọlọ́run ràn mí lọ́wọ́ láti lè ṣe bẹ́ẹ̀. Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Orúkọ Jésù. Agbára tí ń bẹnu ẹ̀jẹ̀ Jésù. Ayérayé nínú àwọn ọ̀run. Ọ̀nà tí ó gbé gbà lásìkò yìí leléyìí. Àti olùsọ àti gbogbo olùgbọ́. Orí ọ̀fẹ́ ńláńlá tí a fi jẹ́ olùṣe ọ̀rọ̀ náà. Lórúkọ Jésù olùgbàlà. Olúwa yọ̀ǹda rẹ̀ fún wa. Àmín Jésù. A ti gbọ́ ọ̀rọ̀ yìí. Má jẹ́ ó dìde takò wá. Àmín Jésù. Níkẹyìn ohun gbogbo. Ẹ̀mí àwọn wòlíì jẹ́ ká irúgbìn tó dáa. Àmín Jésù. Má jẹ́ dẹni àìtànù. Àmín. Má jẹ́ adẹni ìgbé. Àmín. Ṣàánú fún wa. Àmín. Nítorí wípé ire ọ̀fẹ́ sá. Ìgbàkanlé mi. Jésù kò fún aráyé. Òkú mi pẹ̀lú. Ire ọ̀fẹ́ sá. Ire ọ̀fẹ́ sá. Ìgbẹ́kànlé mi. Jésù kò fún aráyé. Òkú mi pẹ̀lú. Fi orí ọ̀fẹ́ fún wa. Àmín. Kárí àánú gbà. Àmín. Jésù Olúwa wa. Àmín. Àmín. Àmín lórúkọ Jésù. Àtẹ́wọ́ ńlá fún Jésù. Pàtẹ́wọ́ dáadáa. Fún ọ̀nà ńlá. Ní orúkọ Jésù Kristi,
irúgbìn búburú ní orúkọ Jésù kò ní gbé sínú ayé mi àti a ó sì rí àánú gbà. Jésù Olúwa wa. Nígbà tí a ń lọ sí ẹ̀bá ìdánudúró abọ́sá tẹ̀gùn 11 orin ìdánudúró láti ọ̀dọ̀ UABC Kólóbó Ọ̀yọ́. UABC Kólóbó Ọ̀yọ́. Koikimedia bringing the work closer to your doorstep. Kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tí ẹ darapọ̀ mọ́ wa láti orin UABC 69. Nígbà tí a ti ń mú ẹnu wá sí mẹ́nu dúró ní àkókò yìí, la fẹ́ gbọ́ orin mẹ́nu dúró láti ọ̀dọ̀ àwọn ìjọ United Africa Baptist Church. Christian má ti wá sí mi, tó bá ń gẹ́lì rẹ̀ sí mi ní àárín ọ̀tá ló wà, máa ṣọ́ra. Christian má ti wá sí mi. Bágẹ́lì, bẹ́ẹ̀ lágẹ́lì rẹ̀ ń Ẹni lágẹ̀rẹ̀ sí mi. ní àárín ọ̀tá ló wà. Ní àárín ọ̀tá ló wà. Máa ṣọ́ra. Àmín. Àmín. Hallelujah. Hallelujah. Praise the Lord. Ẹ̀yin Olúwa lógo. Láì dènà pẹ́nu, abọ́ sí àtẹ̀gùn 12 tí ń ṣe àdúrà ìfirọ̀ àti oore ọ̀fẹ́ nígbà tí màá pe bàbá wa Superior Apostle SK Adébáyọ̀. Praise the Lord. Hallelujah. Ẹ má bínú, mo ní àǹfààní àti oore ọ̀fẹ́ láti bá wa sọ̀rọ̀ kékeré kan. Oye ní dẹ́kẹ́ ní pàmò o bí ẹ bá wí ọba wa mọ̀ ń tọ̀rẹ́. Ẹ̀yin ìyá wa ní mi ti nà mí. Ǹjẹ́ ẹ rántí iṣẹ́ ìránṣẹ́ yín tọ́lọ́hùn ní kẹ́ ẹ wá ṣe? Oye ní tiẹ́ wúye yàtọ̀ làwọn wúye ní bá sọ̀rọ̀. Ẹ̀yin bàbá wa. Oye ti bá mi. Ǹjẹ́ ẹ rántí iṣẹ́ ìránṣẹ́ tí Ọlọ́run ní kẹ́ ẹ wá ṣe láyé? Oye ní tiẹ́ wúye sọ̀rọ̀ ní bá sọ̀rọ̀ tó la. Nígbà tá a bí ọkùnrin, bẹ́ẹ̀ náà jẹ́. A ti mọ ohun tó kàn fún ọkùnrin nígbà tó bá dàgbà. Bẹ́ẹ̀ ni bọ́n àwọn dàrẹ́ o jẹ́. Nígbà tá a bí obìnrin. Bẹ́ẹ̀ náà bí a ti mọ̀ pé yóò lọ sílé ọkọ. Bẹ́ẹ̀ àti oríjì ọjà di o. Ọkùnrin ó ti fẹ́ ìyàwó. Ọjà lẹ kú ọ̀nà bí. Ìjà rántí iṣẹ́ ìránṣẹ́ wa ní ìdílé wa. Àti owó yẹn sọ̀nà tó la dé gbogbo. Ṣé mọ̀ wípé téèyàn bá rọpò ẹnìkan ní ó jẹ́ dráìvà? Abẹ́ ò bá yà dá lórí ò bá lè ń gbé. Ǹjẹ́ ìwọ tó sì jẹ́ dìónà tàbí ìwọ tó jẹ́ èrò so sì lọ dráìvà kọ̀ mọ́ dráìvà lọ́wọ́. Oye sí wàyé ètùrè tàbí wàyé olóda. Ibi tí wàyé ètùrè ńlá kí o dábàá ya lólè. Ibi tí ń lọ ni o. Ojú la kẹsàn. Àwa ìyá wa. Nínú a ti mọ̀ pé ọkọ ni olórí wa. Ẹgbẹ́ àti ti kí àmì yé ti di dànù. Ìní fẹ́ kó jẹ́ pé ká fi gbogbo ọjọ́ ayé wa gbàdúrà. Wàyé kí ẹ títa ti ń tí ń kárí kọ́ kí ẹ kárí. Ká má rí àánú gbà. Wọ́n kẹ́dẹ̀ lẹ́ èjì ìjànúgà. Tí a bá lọ sí orí òkè bàbá Ìgbòho. Bí a jó tàbí àgélú òkè bàbá Ìgbòho. Tàbí àgélú. Tàbí àgélú. Tàbí ti bàbá wa ń bì yìí. Tàbí orí Alápadà. A bára wa ń bẹ̀. Tolu b'a tu b'a kɛ. A sì ṣe wàhálà. Ti se jà. Láti rí àánú gbà. Kodo tó lọ́wọ́ yà jà lọ́wọ́. Ǹjẹ́ báwo ni sọ lọ dírẹ́fà ọkọ̀ mọ́ ẹni tí ń wakọ̀ lọ́wọ́ ní ìdílé rẹ̀? Àdé ńlá tí o wà ńgúrẹ́ dọ́lọ́fà wà ńgúrẹ́ lólórí ńlá tí o wò nù ẹ̀. Nítorí kí obìnrin ó rántí pé látara ọkùnrin ni obìnrin ti jáde. Òbí àyà tí a yẹ àyàn ò jẹ ìyàkálò ni. Ṣé é ṣe pé ìwọ ló ń darí àwọn ọmọ sí bàbá wọn? Làákì yẹn wọ́n ṣe ń gbèrè àbúrò èkédo kéde àjálẹ̀. Àbí ẹ fọwọ́sowọ́pọ̀ láti tọ́jú ọmọ. Àbí ní táàmù yàn wọ́n ní tu ànúbúrò. Ṣé é ṣe pé òun ṣe nǹkan ẹ̀kọ̀kọ̀ sí ọkọ rẹ tí ń wakọ̀ lọ? Na bí ẹnu bọ́ náà wọ́n àtẹ̀kọ̀ wo ni náà wọ́n àjàlùmọ́kẹ́ lọ́lọ́rọ̀ fi jọ màbò. Tí a bá ń ṣe báyìí tá a bá gbà fún ẹni tí ń wakọ̀. Tí a tiẹ̀ ní abọ́ ní ká jáwé wà mọ́rẹ́ lọ́lọ́rọ̀ yà mọ́. Ṣé mọ̀ pé ó ṣeé ṣe kọ́kọ́ yẹn ó fẹ́ ṣubú? Àbí nbá lọ́lọ́rọ̀ lẹ́lẹ́mẹ̀ nbá. Tó bá sì ṣubú èrò tí ń bẹ nú ọkọ̀ ó dànù. Léyà bẹ̀ nbá ètò ayẹyẹ ń tẹ èrè wúlẹ̀. Ohun tí mò ń tíráyè láti sọ ni wípé tó máa ń lọ dráìfà ọkọ̀ mọ́ ọkọ̀ rẹ lọ́wọ́. Òye òǹtọ̀ọ̀ngá yẹ adé tsoso fẹ́rẹ̀ á tsoso fẹ́rẹ̀ kankan ọ̀nà lọ́lọ́. Tí wọ́n wí fún ọ tó ní àjọ jura wa lọ bákẹ́ náà lájọ wà Ọlọ́run dáwọ́ ní ọdún mi náà ni. Òǹtọ̀ọ̀ngá tẹ̀ dá de ata tẹ̀ tó kọ́ iye mi òwe nyẹ́dùkú kọ́ iye mi. Tí wọ́n bá wí fún ọ tó bá gbà fọkọ rẹ. Òyà tọ́ngá ńlá kí gètè náà. Ọmọ ni ó padà fàbọ̀ sí lórí. Abẹ́ ti nira ti jáde nira bí tukuru kabuka yorùbá yìí. Nítorí ohun tó lọ́run sọ fún ẹ̀yin ìyá wa ni pé olùrànlọ́wọ́ lẹ jẹ́ fún àwọn ọkọ yín. Ó wí ń tọ́nà kì í yé ní abẹ́ ti ní yé onu àwọn alẹ́ àtúrẹ́ àjálẹ̀. Mo rò pé ọ̀rọ̀ yìí ó ti yé wa.
ọba mo wí ànàbẹ̀rẹ̀ kí ìdá sí ẹ. àwa bàbá ó yẹ ká mọ ipò tiwa náà pé dírẹ́fà ni wá. tí n bí jamọ ní dàgbàtí bẹ́ẹ̀ ti ṣe bò tí a bẹ́ẹ̀ tètè dírẹ́fà. ó sì níbi tá a lè wá ọkọ̀ lọ. lẹ́pẹ́ tẹ́lẹ̀ mú lòlò ní jọ́nà bò. tí òfin ní dànù. wọ́n lòlò náà bá. lóòótọ́ ọkọ̀ ọmọ gbèrò. Kó dùn ẹ̀ tó gbọ́ màá lọ́lọ́ tugetu. Ṣùgbọ́n yẹ kó ọmọ rú èrò tó kó sínú ọkọ̀ ìdílé yìí. Mẹ́ ayé abẹ́rẹ́ ti ètùkẹ́ àwọn alẹ́ tuge yìí. Àájò kí ìdílé yọ ọmọ tuka. Tó dùn yẹ kó di ọkọ̀ ń bọ̀ kò dé bí rẹ̀. Torí téèyàn bá gbà fún ọkọ. Àpò bí ń ayà gáàjì ń tẹ̀lé àtàlẹ́. Ní ìdílé na ọ̀chàlá di owó. Tíyàwó ọgbà tí ọkọ ọgbà. Ọ̀chàlá ń tú o, òbí ń tú o. Tó bá padà yá lórí ọmọ ni ó fàbọ̀ sí. Ní pọ́lọ́bọ̀ ní tugure kọ̀ọ̀kan. Wọ́n á lọ káàkiri orí òkè tàbí àjọ̀dún ó sì ń gbàdúrà ayé àti nkejo ẹni òkè gbogbo. ó ní àwọn ọmọ mi ò tí ì lógo. ayé abúlé apẹkìnkì ẹ. báwo ló ń wá ń ṣe nígbà tó bá délé ṣé ìjà tó fi sílẹ̀ àtọkọ rẹ̀ ńlé ṣé tó bá ti délé ọ̀tọ̀ lọ rè ni. ayé àbẹ̀mbàdó àti gbà á lọ́wọ́ rẹ̀. àbẹ̀mbàdó máa tiẹ̀ mi la lókun kọ́ àwọn àtàbílẹ̀ kò búrẹ́kẹ̀ yà tiẹ̀ kàrẹ́ àbẹ̀mbà alẹ́ ẹnu wa mi àti èmi lọ́bọ̀. bíbélì ó sọ fún wa wípé tẹ́yìn bá gbàdúrà tí àdúrà yín ò bá gbà. oye bíbí ètò ọ̀nà yẹ aya tí e kàrẹ́ àkàrẹ́ ńgá. ó ní ẹyẹra yín wò bí ẹ̀ṣẹ̀ bá wà lọ́wọ́ yín. oye agbóhùnrẹ́kẹ́ yà àdúgbò náà yà nù. ó ní ẹjọ́ ẹ̀ṣẹ̀ yìí lẹ̀. oye ebi yà nù ọ ni. nígbà tí èlò wọn gbàdúrà wa. náà yóò wòlé ká kàrẹ́. púpọ̀ ni nínú wa tá a jẹ́ obìnrin tá a mọ́ra wa ní ẹ́pà. oye bíbá yàbẹ̀ ńgá bàǹgẹ̀ tiẹ̀ òye òpì kẹ́lẹ́ wa. púpọ̀ ni nínú obìnrin tá a mọ́ra wa pé olùrànlọ́wọ́ la jẹ́ fún ọkọ wa. bíbá yàbẹ̀ ńgá bàǹgẹ̀ tiẹ̀ òye òpì ọ̀nà àwọn ọ̀rẹ́ àtọ́rọ̀ jalè. mo parí ìjà kẹ́ntì láìpẹ́. oye ògbẹ́ni kun kàlẹ́ bá ń fa nẹ. níbi tí ìyàwó ti kọ́lé. oye bíbí mọ́ ó ti tún ṣe ṣùgbọ́n kọ rẹ̀ mọ̀. ó tu ara kẹ́bẹ̀ ń gbé ìkọjá la bẹ́ẹ̀. títí tó fi kọ́lé tó fi gẹ̀ẹ́ tó fi rẹ tó fi lẹ táìsì tó fi ṣe gbogbo ẹ̀ dáadáa kò tó kọ rẹ̀ mọ̀. nana kan kò gbọ́dọ̀ kẹlẹ́ bẹ̀ ń gbé òkú di ọkọ̀ ń kókó ọjà la bẹ́ẹ̀. ṣùgbọ́n nígbà tó ṣe tán wá lọ bá ọkọ rẹ̀. oye bò ń bọ́ ní gbó yọ àdúgbò àti òjàlẹ̀. ó ní ilé tuntun kan mo kọ́lé tuntun kan kọjá àwọn ọjọ́ kú lọ bẹ̀. oye máa kú dé fàwọn bá mi yé tẹjọ níbo. ọkùnrin ni wọ́n fi ń yẹ pé ǹwọ ọkọ́lé. oye sí amáwòdì òkú. òun ò sì mọ̀. mo ń lábẹ́rìn. tó fi kọ́ yìí. amáwòdì. ó ṣe yìí tó. àti ènìyàn. ṣùgbọ́n tó bá jẹ́ pé ní ìdílé níbi agboolé nìyẹn lòun ó kù sí òun ò ní tẹ̀lé ọ lọ láéláé. ní adarigi ye ní akanu olóko ayọ̀ wà á tún ọjọ́ adigunbo. tábà wà rántí ó yẹ ká rántí iṣẹ́ tí Ọlọ́run ní ká ṣe. oye tí wọn àti ayẹ tí ọ wúye yà sọ màbọ. tí obìnrin máa ń sọ fún ọkùnrin pé ò tó nǹkan kan. ó bí yàtọ̀ ọ̀kẹ́lẹ́kẹ́ wà á bà bọ̀. mo gbà pé ọmọ rẹ lọ fẹ́ fi ṣe yẹ̀yẹ́. ayé bá ti àmì abúkèké tiẹ̀ kí n kẹlẹ́. nítorí tẹ bá rí àwọn obìnrin tó bá gbà fọ́kọ. alá o bí àwọn ọ̀yà tó òjàlábọ̀. ibikíbi tí ọkọ ní bá wà ìyàwó mi ń bẹ ńlé ìyàwó mi ó jẹ́ ìyàwó mi dáadáa ní ilé dáadáa ló ti wá. òye ò nù mà ní kí ni mà ń bókè. ọmọ wa ọkọ rẹ ni. akéde òye abẹ́. lóòótọ́ àlejò ọmọ gbé kéèyàn ọmọ sara èèyàn. táyà yẹ́bù yẹn wá kéèyàn nù náà ń pìlì lọ. ṣùgbọ́n tó bá rántí pé olùrànlọ́wọ́ ni mo sì jẹ́ fọ́kọ yìí. aya tí a kẹ ayé ònù àwọn ayé mi tọ́lú mi tó jalè. ẹ bá wọnú bíbélì lọ. aya yá bíbélì. níbi kan ló sọ fún wa wípé. o tọ́ ọ̀dọ́ ìbòrò bá kan yé. jẹ́ ká dá olùrànlọ́wọ́ tí ó dàbí rẹ̀. jẹ́rẹ́ nínú ònù alẹ́ yà tọ́rin ní kí a nánà mi. nígbà náà ni Ádámù sùn. oye Ádámù ń dúró. ó sì yọ egungun fẹ́rẹ́hà kan ní egungun rẹ̀. o nyẹ o kalabo ya pabili. bíbélì ni obìnrin lá máa pè é. oye gbogbo àtọ ye tẹ̀lé ayé òbí. nítorí pé olùrànlọ́wọ́ ló jẹ́ fún ọkọ rẹ̀. olùrànlọ́wọ́ òye olù àwọn ọ̀rẹ́ àtọ̀rẹ́ òjàlẹ̀. ṣùgbọ́n bíbélì ní ọ̀dọ̀ ọkọ rẹ̀ ní ìfẹ́ rẹ̀ ó máa fà sí. oye àmà àjàlẹ̀ àbòlẹ̀ mi yé mi ayé. ǹjẹ́ ńgbà tó kọ bá wá gbà ọgbọ́ tó nífẹ̀ẹ́ rẹ̀ tí wọ́n náà nífẹ̀ẹ́. àjàlẹ̀ àgbà àwọn kejì bí ayé mi àmọ́ bí ayé mi. ó gbé ọkọ rẹ̀ ṣubú. náà ta àjàlẹ̀ gbà mí. sọ ọ̀nà tí pé torí àwọn ọmọ rẹ̀ àtọkọ rẹ̀ ló ń ṣe ń gbàdúrà ká orí òkè káàkiri. náà tí a ń kéye àjàlẹ̀ náà bókè àti ìkàrẹ̀ èjù àmọ́. ọ bá sọ àwọn iṣẹ́ ìránṣẹ́ yìí nù. aya owó ntọ́nù owó yẹn dáa sọ àná aya dáa lu. ó ṣeé ṣe kádùá rẹ̀ ọmọ gbà o. bá a kàrí gàngà. nítorí náà ni wípé kí Ọlọ́run kó gbàdúrà yín. lọ́dún yẹn owó yẹn ká kàrí. á dúró báyìí. lórí sẹ́rẹ̀ nǹkan. ayérayé Ọlọ́run ìmọ́lẹ̀. mo rán ẹnìkọ̀ọ̀kan wá sílé. èmi náà wà nínú rẹ̀ pẹ̀lú. mo fi àkókò yìí sọ fún wa wípé Ọlọ́run iṣẹ́ ìránṣẹ́ wa tó pín fún ẹnìkọ̀ọ̀kan wa jẹ́ ká dá iṣẹ́ ìránṣẹ́ náà mọ̀. àmín Jésù. Ọlọ́run o afẹ́kọ̀ọ́ dúró tì wá ní ìdílé ẹnìkọ̀ọ̀kan. àmín. káwọn ọmọ wa lò yẹ ọmọ ológo Olúwa ṣe bẹ́ẹ̀ fún wa. àmín Jésù.
nígbà tí a ń tẹ̀síwájú tá a fi àdúrà yìí rọ̀ nísìn ní orúkọ ti Jésù ẹ bá wa dúró. Nígbà tí a máa tún bẹ̀rẹ̀ ẹ bá wa bẹ̀rẹ̀. A ti wà ní orí òkè yìí ẹnì kọ̀ọ̀kan wa ní ọdún ní ẹ mọ́jà lọ lọ́wọ́ òfin. Ẹ bùkún wa ìgbàdúrà wa. A ti ní oore ọ̀fẹ́ láti wá síbí ẹ jẹ́ kí a rí àánú yín gbà. Ògo ni fún orúkọ yín. Jésù Olúwa wa. Ìjẹ́ kí oore ọ̀fẹ́ ti bàbá, oore ọ̀fẹ́ ti ọmọ, ojú rere àti ẹ̀mí mímọ́, ojú rere àti àánú ìfẹ́ tí kò ní òpin. Ó gba ojú wa lọ́wọ́ omijé, ó gba ẹsẹ̀ wa lọ́wọ́ ìṣubú, gba ọkàn wa lọ́wọ́ ìparun, ní àlàáfíà rẹ̀ sí wa, gbọ́ àdúrà wa, sójú ẹ̀kọ́ mọ́lẹ̀ sí wa lára, a sì máa gbé láì léwu. Jésù agbára wa. Praise the Lord. Hallelujah. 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 Praise the living Jesus. Hallelujah. Ẹ̀yin Olúwa lógo. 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 Ẹ̀yin ọba ìkúlógo. Àtẹ́wọ́lá fún Jésù. Gbogbo àwọn máa mú wá fún wa ní òrèkóòrè ní ọlọ́kanòjọ̀kan. Ṣùgbọ́n kí a tó lọ ẹ jẹ́ kí a dé ọ̀dọ̀ bàbá wa láti jẹ́ pé kí a gba ìsúre fún gbogbo àwa tí a darapọ̀ mọ́ wa láti ìletò sí ìletò. Àmín Jésù. Àṣẹ Ọlọ́run yóò dára fún ojú òní tí ó. Àmín Jésù. Ààbò Ọlọ́run ó dájú lórí Àmín rẹ̀. Jésù. Àlàáfíà Ọlọ́run ò borí Àmín ẹ̀. Jésù. Ogun ayé ò ní borí Àmín ẹ̀. Kristi. Lágbára Ọlọ́run ogun ayé ò ní borí Àmín ẹ̀. Jésù. Ọjàjà yìí. Àmín Kristi. Ọjàjà sẹ́kù. Àmín Jésù. Orí daláre. Àmín Jésù. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín. Olúwa gbàdúrà fáwọn ọmọ rẹ̀. Àdúrà yín ó gbà. Lágbára Ọlọ́run náà yín ó dùn. Gbogbo ìdáwọ́lé yín ó yọrí sí rere. Ẹ ní ṣe lásán. Wíwá tẹ wá kò ní já sófo. Ẹ̀bẹ̀ yín ó jẹ́ tẹ́wọ́gbà. Ọba tó lágbára ju ohun gbogbo lọ yóò jẹ́ fún yín. Ọba tó jẹ́ ju ewé àti egbò lọ. Ọba tó lágbára ju àwọn òrìṣà lọ. Lórúkọ Jésù Ẹlẹ́dàá ó jà fún yín. Bàbá ó jẹ́ fún yín. Olúwa ó jẹ́ fún yín. Olúwa ó jẹ́ fún yín. Olúwa ó jẹ́ fún yín. Ẹ ní fọwọ́ ara yín ṣera yín. Bàbá ó gbọ́ ẹ̀bẹ̀ yín. Ẹ ní ṣe lásán. Jésù Olúwa wa. Akíyín bá mi, akíyín púpọ̀ fún ọdún. Ẹjọ́ ẹ̀dàkùn lọ́kùn mi. Akíyín pé a kú ọdún bàbá. Ẹ̀mí wọ́n ṣe ọ̀pọ̀ rẹ̀ láyé àti ní ààyè wa. Gbogbo àwọn èèyàn wa láti òkè òkun tí wọ́n ń darapọ̀ mọ́ ètò yìí ni wọ́n ń wò wá láti ìgbà tí a ti bẹ̀rẹ̀ láti ọjọ́ ìjẹta. Tó wọ́n fẹ́ ìsúre láti ọ̀dọ̀ yín sí gbogbo wọn àti bàbá wa olóyè Sunday ọmọ yín. Ní orúkọ Jésù. Ní agbára tó wà ní inú ẹ̀jẹ̀ ti Jésù. Ọba tọ́dún gbẹ́kẹ̀lé. Ọba tó ní agbára ju ohun gbogbo lọ. Ọba tí orúkọ rẹ̀ borí gbogbo orúkọ. Ọba tí agbára rẹ̀ borí gbogbo agbára. Òun làwa fi ṣègbẹ́kẹ̀lé. Bàbá gba ọpẹ́ wa. Àmín. Kristi mímọ́ gba ìyìn wa. Àmín. Ní ti àwọn ọmọ wa tí wọ́n ń bẹ ní òkè òkun. Mo gbàdúrà fún ẹ̀yin ọmọ wọ̀nyí. Láàrin òfin ọ̀la ni ọmọ apá gbó. Láàrin ẹ̀gún ni mọ̀rìwò ṣọ̀ṣọ́. Bí Olúwa mi ti ń bẹ láyé àti láàyè. Láàrin ọ̀tá lórúkọ Jésù Olúwa ó gbé yín ga. Bí n ti ń ṣe yín ní ṣe èmi tí mò ń gbàdúrà yìí. Ohun tí ń sì ń ṣe mí tí mò ń rò níjoojúmọ́ ni wípé níbo ni ọjà sí tí Nàìjíríà bá rí báyìí? Níbo ni a fi àwọn ọmọ wa sí níjọ́ tí ọjọ́ bá pé ta bá kúrò? Kí la sì pa ń ṣe? Ṣùgbọ́n nígbà tí mo tẹjú mọ́ orílẹ̀-èdè yìí, mo rí i pé ìwo ẹ̀sìn lórílẹ̀-èdè yìí ń wá kiri. Tẹ́nìkan bá kójọ lónìí fún àlàáfíà. Níjọ́ wọn bá ti rántí ìwo ẹ̀sìn, níjọ́ náà ni wọ́n bà àjọṣepọ̀ yìí jẹ́. Mò ń gbàdúrà bí Olúwa mi ti ń bẹ. Àwọn ọmọ Ísírẹ́lì jìyà ẹ̀ṣẹ̀ tí wọ́n dá nípa ọmọ bàbá wọn tí wọ́n di rìkíṣí sí. Wọ́n dìtẹ̀ sí ọmọ bàbá wọn.
Jósẹ́fù wọ́n jìyà 400 ọdún àti 30 ọdún ni wọ́n fi jìyà. Ṣùgbọ́n nígbà tó tó àkókò, àwọn kan ń gbin, wọ́n ń gbàdúrà sí Ọlọ́run alààyè. Ọlọ́run sì gbọ́ tiwọn. Nígbà tí àwọn kan ń gbàdúrà sí Ọlọ́run, níbẹ̀ náà làwọn kan tó ń dìtẹ̀ sí àwọn tí wọ́n ń gbàdúrà sí Ọlọ́run pé káwọn ó lè wà lálàáfíà. Wọ́n tó ń dìtẹ̀ sí wọn. Abájọ tí àwọn bàbá wa fi sọ, táwọn ọ̀yá wa kọ lórí níjọ́ náà lọ́hùn, wípé ayé la bá kéé ta, ayé la bá kéé ta, rìkísí olè tó gba yìí padà, ayé la bá kéé ta. Ọwọ́ ayé mi torí náà ní Bíbélì fi ṣàlàyé wípé kí ẹni tí ń ṣe aláìṣòótọ́ kọ́mọ ṣe ń ṣó, ẹni tí ń ṣe mímọ́ kọ́mọ ṣe ń ṣó, ẹni tí ń ṣe lẹ́gbẹ̀ẹ́ kọ́mọ ṣe ń ṣó. Èmi ń bọ̀ kẹ́kẹ́, èrè mi ń bẹ pẹ̀lú mi láti ṣe fún olúkálùkù gẹ́gẹ́ bó ti ṣe rí. Eléré ọ̀rọ̀ tí à ń lò lọ́dún ní òun ni ohun tó gbìn. Ẹ̀yin ọmọ yìí, mo mọ̀ pé mo sọ fún yín, ọkàn mi ò fi yín sílẹ̀. Èmi ò ní nǹkan kan, mi ò lówó, mi ò lóògùn, mi ò gbédè, kò sóhun kẹ̀kẹ́ tí mo jámọ́, mi ò gbọ́ kẹ̀kẹ́. Ṣùgbọ́n ẹ̀mí mi ń sá ń bẹ lára yín sá. Mo gbàdúrà fún yín bí Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun ti wà. Ẹ̀yin ọmọ yìí, Ọlọ́run ó jẹ ẹrù ńlá. Lágbára Ọlọ́run, ẹrù ńlá. Àmọ́ ẹ mọ́ gbàgbé o, ẹ mọ́ gbàgbé o, nígbà tí Ọlọ́run gbé Mósè dìde láti gbà àwọn ọmọ Ísírẹ́lì kalẹ̀, ẹ mọ́ gbàgbé pé ńbẹ̀ náà ni Míríámù, Kórà, Ábúráhámù wà o. Lọ́dọ̀ wọn náà ni wọ́n wà o. Wọ́n padà fọwọ́ ara wọn ṣera wọn o. Ṣùgbọ́n Mósè òkúkú yẹ̀yìn, tí Mósè bá yẹ̀yìn tó bá wò wọ́n ni kò bá ti bẹ̀rù náà. Síbẹ̀síbẹ̀ ẹ mọ̀ pé wọ́n hẹ Mósè lé mọ̀. Mo bẹ̀ ọ́, ẹ̀yin ọmọ yìí, ẹ dákun, nínú àkójọpọ̀ yín, ẹ mọ rántí ibi tá à ń lọ. Mi ò gbàgbé yín o, Sámísì ò ní nǹkan kan o, kò sóhun tọmọ ọjọ́ awó ní o. Ṣùgbọ́n mo gbà, mo mọ̀ pé Ọlọ́run ń bẹ. Mo sá mọ̀ pé Ọlọ́run kan lọ́sẹ̀ dé mi náà. Ọlọ́run tó ṣẹ̀dá mi ni òun náà mọ kọjú dà. Ọlọ́run tó ṣẹ̀dá mi náà ni mo sì fi ń gbàdúrà lórílẹ̀‐èdè Nàìjíríà. Mo ń bẹ̀bẹ̀ nípa orílẹ̀‐èdè Nàìjíríà. Bó tilẹ̀ jẹ́ pé ẹ̀ṣẹ̀ mi ò jẹ́ kẹ́nu mi ó tọ̀nà lọ́dọ̀ Ọlọ́run. Ṣùgbọ́n mo ń sá ń bẹ̀ síbẹ̀síbẹ̀. Mo bẹ̀ yín ẹ̀yin ọmọ yìí. Mo fi ìyọ́nú Ọlọ́run alààyè bẹ̀ yín. Ẹ tẹ̀síwájú. Ẹ mọ́ ṣe yẹ̀yẹ́ o. Ẹ mọ́ lajú o. Nígbà tí mo ní ẹ mọ́ lajú yóò yà yín lẹ́nu. Ṣé ẹ wá mọ̀ rìn lókun ni? Ṣé rí ọ̀làjú ò sí níbi rìkísí o. Àwọn olójú rìkísí, àwọn onírìkísí, ojú ni wọ́n là débẹ̀ o. Ojú ni wọ́n là débi rìkísí. Ojú ni wọ́n là débi àdìgbọ̀n. Wọ́n mọ̀ ọ́ pa, wọ́n mọ̀ ọ́ jí, wọ́n mọ̀ ọ́ wà, wọ́n mọ̀ ọ́ bò. Yóò lábọ̀. Bí Olúwa ti ń bẹ, ẹ ṣàṣeyọrí ayọ̀. Lágbára Olódùmarè, ẹ ṣe àṣeyọrí ayọ̀. Iná yín ọdún. Àtẹ̀wé àtàgbà yín, gbogbo yín ni mo kí. Mo sì ń gbàdúrà fún yín. Ẹlẹ́dàá yín mọ̀ bẹ́ẹ̀ pé Sámísì ń gbàdúrà. Ṣùgbọ́n ẹ̀ṣẹ̀ ò jẹ́ kẹ́nu mi ó tọ̀rọ̀ dáadáa lọ́dọ̀ Olódùmarè. Mo ń bẹ̀bẹ̀ fún ìdáríjì ẹ̀ṣẹ̀. Kọ́lọ́run inú àánú rẹ̀ kọjọ́ ọkọ dáríjì wa. Olúwa ṣàánú fún wa. Ohun búburú ló jẹ́ láti